Who am I to answer President Trump? Have you ever heard of such a thing? And the Senate President said that Nigerians are not complaining, that we like the way we are living. That I can deal with it, but then that the Nigerians are not complaining. I have petitioned the police. I have also petitioned the DSS. The comment is in order. You are not hearing what I'm saying. I'm saying this time, the Senate President of Nigeria did not answer President Trump. And that the quotation is meant to cause diplomatic row. It is the presidency that will answer President Trump. And all Nigerians are doing their best in that direction. But who is that person that will go and ascribe a comment to the Senate President when he was never met? Ẹ wo ọ̀rọ̀ ti gbàgbọ́ mi yọ o ti di woro sí woro ó dẹ̀ mú kí n káàbọ̀ sínú ìròyìn tòní lábala lérèfé náà lágbà wọlé ojú fèrèsé láti yọjú wọlé ayẹjú sí ojú fèrèsé kan nínú àwọn wíńdò ilé ìgbìmọ̀ asòfin ní oníbi tá a ti rí tí àríyànjiyàn lábẹ́lẹ̀ ó kọ́ dàbí yẹ̀yẹ̀ bóyá ló di ìjà bí ìbá ṣe pé wọ́n sún mọ́ra wọn sínétọ̀ ìyẹn senate president àti ẹni tó jẹ́ deputy ẹ̀ wọ́n fẹ́ tọ́ bọ̀ra wọn lójú o. Kì í ṣeré kì í sáwàdà kì í sì ṣe comedy skit o kí ló fà á Akpabio lóhùn ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ President Trump kọ́mọ̀rì tó ń wípé ẹ mọ́rẹ̀ sọ pé òun sọ̀rọ̀ nígbà tó òun ò sọ̀rọ̀ òun ṣàwàdà lásán wọ́n mọ̀ rí tóun gbọ́ Nàìjíríà ní presidency ti sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ti ń dáhùn olórí iléeṣẹ́ ológun tó ṣẹ̀yàn náà sípò òun náà ti sọ̀rọ̀ kí wàá ní tòun tẹ́ fẹ́ mú tòun ìwọ́n mọ ní nọ́mbà 3 ẹ já wo bí igbákejì rẹ̀ bó ṣe challenge ẹ̀ tó níṣẹ́rù ń bọ̀ ní bẹ́rù bámbà yín ẹ wí o ẹ̀rù bọ́mọ Balógun kí ló ń bọ̀ lẹ́rù láti dárúkọ Trump kí ló ń bẹ̀ lọ́rù kí ló ń fọ̀ láyà láti jẹ́ kí àwọn sọ̀rọ̀ nípa Trump ní ìgbìmọ̀ asòfin ẹ jẹ́ àjọ wò kámojú wà débẹ̀. In this case, I did not say my mind. Akpabio, don't be scared. I can say. I said I'm not scared of Trump. I will say my mind. I'm a Nigerian. Nigeria is a sovereign nation. I'm a parliamentarian. I'm a Senate president. I can speak on behalf of Nigeria. I'm not scared of Trump. But don't allow others to speak for you. Don't be scared of Trump. You can say your mind about Trump. Get something. We're a sovereign nation. Get something. Don't allow people to ascribe what you did not say to you. That's wrong, but you didn't say it. That's correct. You didn't say it. Yes, but what I'm saying is that you shouldn't be scared of saying it. No, if you want me to say it now, I will say. We're not scared of Trump. I will say, but then listen. We're a sovereign nation. Listen, I can only say what is discussed. And he's saying lies about our country. What he's saying about our country is not correct. And we have the right to discuss. You also think of what you do with the social media that has a lot of breaking news. Breaking news should not break the society. But a situation where somebody will sit in the comfort of his room and produce a report and produce fake pictures of 2023 when the Senate President with senators visited Port Harcourt on a very different thing and say, oh, Senate President answers President Trump. Who am I to answer President Trump? Abẹ́rí ọ̀nà láti rí yẹn o ẹ̀rù wà lára Akpabio ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ míì ló tún wá ṣẹlẹ̀ níbi tí a ti rí Natasha tó náà ti ń fapá jánu wọn gba passport ẹ̀wọ̀n sí ẹ̀ ní airport kí ló fà á kí ló ṣẹlẹ̀ gan-an ẹ bá pàdé inú àkójọpọ̀ ìròyìn lónìí wọ́n padà fún o ṣùgbọ́n ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí wọ́n ṣàfẹ́mọ̀ fìtínà arábìnrin. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí President Trump fẹ́ gbé ọ̀rọ̀ yìí ti ń já rìnrìn ó ti fẹ́ fa wàhálà o. Àwọn China náà ní àwọn ń bọ̀ àwọn Amẹ́ríkà náà ti dá China náà wípé tó bẹ́ẹ̀ ń sìn ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu Rufai tó sọ wípé ẹ̀yin lẹ sílẹ̀kùn fólè ẹ̀yin lògiri ńlanúlẹ̀ tálàǹgbá fi kó wọ̀ ọ́ ẹ̀yin lẹ fi ọjọ́ ọmọ Nàìjíríà àwọn tó wá fẹ́ fi àjẹyìn náà dé ẹ wá ń bẹ̀rù ẹ̀ ń sá kíjokíjo. Security. We can call Trump's name we can call Trump all sorts of names. We can insult Trump and everything. The question is, the Trump lie, is that not killing Nigeria? Yes, Muslims are being killed, Christians are being killed, Shokmono worshippers are being killed, Ayilala worshippers are being killed, Ifa, everybody worshippers are being killed. Should the killing be happening? Shouldn't Nigerians' life matter? Shouldn't President Tinubu that talked about the slaughtering of Christians, that was hounding Jonathan then, that Dr. Abati confirmed that they even traveled to America to go and report Jonathan then? Shouldn't he do the things he criticized Jonathan for? It's so easy to criticize. Now we are telling President Tinubu, do what you criticize Jonathan for. Stop this. It's not about rhetoric or anything. I just want to stop. See, there are a couple of foundations and NGOs I work with. I do work in IDP camp. Femi, at a point in this country, the first IDP camps I started hearing of was when Liberian refugees used to come here.
Today, Nigerians are living in IDP camps in their own country due to this insecurity. That's true. And we are treating this with kid gloves, and we are trying to say, this, we are talking government narrative. Stop the killing he wants. So fix the too much to problem ask for. I think it's the biggest response from the Nigerian people. Yes, you might say, I mean, for those who have conspiracy theories around why Trump is now having a particular interest in Nigeria and designating it as a country of particular concern, and even to the extent of threatening military invasion. Well, the truth is that if I use the analysis or the illustration of the fox and the vine, if the hedge is broken, the fox can get to the vine. So they have a platform, an excuse, as it were, to come in. And unfortunately, the excuse is actually factual. It doesn't give America the right on whatever level. We've talked about the UN Charter and what it says about sovereignty of nations. But the truth is that as a people, and I said it before, we should be actually embarrassed that it's taken the Western world to tell us what we know is a problem. And ó dá àwọn ẹtí gbọ́ lẹ́nu Rufai, gbọ́ lẹ́nu Ayọ̀, á gbọ́ lẹ́nu Dr. Abati náà mọ̀ pé tí wọ́n mọ̀ ẹ́ yàtọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ sovereign nation yìí sí Nàìjíríà jọ nǹkan sọ ń pa sovereign nation. Pẹ̀lú yàtọ̀ fi ń jẹ àwọn aráàlú wọn. Alágbára ńlá, èyí ń fọwọ́ ọlá ẹ fi ń gbá àwọn aráàlú yín lójú. Wọ́n wá fẹ́ fọwọ́ ọlá gbẹ̀yìn náà lójú ẹ̀rànjú lábẹ́ ẹ̀gò. Bọ̀dá Abati mò ń bá wí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Even if we don't have anything, we have great human resource. We have individuals doing very well, even in the United States, and excelling everywhere. He says he wants to defend our cherished Christians in Nigeria. He has become the defender of the faith, along with Congressman Moore and Cole, and also Senator Ted Cruz. Now, the point that we need to make is that all lives in Nigeria matter. People have cited examples of how, Christians have been targeted and all of that. But if you ask Governor Zulum of Borno State, he will tell ara wọn rèé àwọn ní sẹ́ńtímẹ́ǹtì ìsọnù àwọn aláríyànjiyàn ó tún ti ń gbé lọ́dọ̀ gọ́vnà Zulum kì í sàn náà polè wọlé ni ẹ polè kò wá jẹ́ polóko kó wá mu bọ́n ṣe mọ́ ṣeré àwọn oníròyìn gan wàhálà wọn pọ̀ o wọ́n wà lára àwọn tó dá wàhálà lẹ́ o ẹ̀yin lẹ ní problem ẹ̀yin lẹ ní ẹsẹ̀ ń dùn yìí àbí tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ni wọ́n ṣe lákàlàkàtà lábẹ́ lọ wọ́n sì fẹ́ báyìí yọ ẹ̀gún ẹsẹ̀ yín ẹ tún wá fi gbé ta irọ́ o ìkíni ẹ wá bẹ̀rẹ̀ sí sọ sítórí àdàmọ̀dì lọ́rọ̀ kan gbogbo ariwo tó ń pa gbogbo propaganda àwọn mineral àwọn náà fẹ́ wá gbà mineral resources ẹgbẹ́ lẹ́nu Àbàtì ní ìsìn tó ní Nàìjíríà ní bẹ́ẹ̀ tí ẹ̀ ní nǹkan kan àwọn ní human resources kí sáwọn èèyàn náà ń pa yìí tẹ́ ẹ̀ mọ ojútùú ẹ̀ tẹ́ ẹ̀ ní àǹkúrí pé èèyàn ń kú lọ́rọ̀ kan ẹlẹ́ni mineral resources à ń bọ̀ o èèyàn kan tó dín lóhùn ó ń bọ̀ nínú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà lèèyàn kan náà jáde lára àwọn Haúsá ó nítorí pé ààrẹ Tinubu wọ́n kówó lé Harris Kamala tí Trump náà nínú ìdíje presidential election wọn ní kíní wọn nítorí ẹ̀ ní Trump ṣé ẹ rí oríṣiríṣi propaganda kan fún ẹ gbogbo ẹnu àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n tèmi fẹ́ sọ lórí àwọn oní propaganda mineral resources wọ́n fẹ́ gbépo yín wọ́n fẹ́ gba lithium yín lithium tẹ́yìn gan ò tí ì mọ bẹ́ẹ̀ ṣe ìyànjú ẹ ní technology tẹ́ ẹ fi lè detect ẹ àwọn náà lẹ́ pè sí ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè wá mọ̀ wúlò rẹ̀ bẹ́ẹ̀ wà jáde náà export ẹ̀ jáde ni tipa ti kú bí ìbá sọ pẹ́lọpẹ́ Dangote tó gbáyìn lọ́wọ́ exportation ṣé bí gbogbo ìgbàlẹ̀ fi export crude oil ní refinery ọmọ Nàìjíríà ti ń gbèsè lẹ́yìn yìí sì ronú jinlẹ̀ lóòótọ́ USA lè mọ́ lépo wọ́n lè mọ́ dárúgúdù lẹ̀ ṣùgbọ́n wọ́n ní nǹkan ogun tó ju epo lọ tó ju gbogbo nǹkan epo yín kí ni ẹ gbé mineral resources yín tọ́lọ̀ fún yín tẹ́ ẹ̀ mọ iyẹ̀ tẹ́ ẹ̀ mọ wúlò ẹ̀ kẹ́ ẹ gbé kẹgbẹ́ nǹkan ogun adúrú nǹkan ogun tí USA ní ṣebí tí àlàáfíà bá wà ní mineral resources máa wúlò ẹ lọ béèrè lọ́wọ́ Congo Republic of Congo Democratic Republic ẹ rẹ béèrè lọ́wọ́ Sudan ẹ̀yin lẹ sílẹ̀kùn fọlé ẹ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lónìí ṣùgbọ́n Ọlọ́run ó sá lo àkóyì yóò lo ìgbésẹ̀ yìí kíní náà sọ̀rọ̀ àti dọ́dọ̀ rẹ̀ inú àkójọpọ̀ òròyìn là mú bọ̀ Ọ̀gbẹ́ni elétè mọ́mọ́rí mọ́mọ́ òun náà ìyẹn Gumi òun náà ní kán mọ́ pa àwọn báńdíìtì o nítorí wípé àwọn tí ń complain pé ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù sàdédé ló ṣe mọ̀ pé ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù àwọn báńdíìtì yẹn náà tó bá pa wọ́n ní ìsìn ẹ̀jẹ̀ sì ń pọ̀ sí tán tálẹ̀ ní nítorí kán wá ọ̀nà àlàáfíà à ń bọ̀ ń bẹ́ gbogbo owó tòwúrò lẹ́nu ó tanú bá ojúkú náà ṣùgbọ́n wọ́n dá lóhùn ààrẹ èèyàn dá lóhùn arákùnrin tó sọ wípé wọn fẹ́ kí Tinubu dé kó jẹ ààrẹ ní 2027 òun rèé o tó sọ pé Tinubu ló ṣe àjọ alájọ Ṣómólú fún Kamala òun rèé o gbọ́nú àkójọpọ̀ ìròyìn
wo Natasha ìwọ ọmọ mi kan à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ nu Abala Sanawole ẹ̀rù rẹ ó ti wà lára Akpabio gan gidi ẹ̀rù ń bà àti sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀ ẹ̀rù ń bà bẹ́ẹ̀ náà ni Natasha náà gbóhùn sókè wípé ààrẹ Tinubu ti sọ fún Akpabio wípé kó rè káńsù gbogbo kéèsì tó gbé lòdì sóhun ẹnu rẹ̀ náà lẹ́ẹ̀ ti gbọ́. When Boko Haram started, actually Boko Haram were out to kill Christians. It was so glaring. And then they went for security agencies. It took a long time and certain developments before they came to be on people of Islamic faith. And the truth is that most of these terrorist groups only kill Muslims who refuse to support their ideology, who refuse to support what they stand for. But they have always targeted Christians. I'm from Kaduna State. In the last 8 years, especially during the Erufai era, we were burying people in 20, in 30, in 40, in 50, and sometimes 100, weekly, daily, or monthly. And these people who come to kill come with religious slogan. And though many people out there will say, no, it is farmers' herders conflict. And I will say, wait a minute, I've been in development work for over 25 or 26 years. And I've also been around for over 56 years now. I know the difference between farmers' herders conflict. Ó náà lẹ́tí bí ọlẹ́nu oníkan yẹn o, ó dún pọ̀n àwọn tọrọ bá gangan rè tí ì ṣe 10 years, 20 years, 21 àwọn ọmọ Kaduna gangan rè, àwọn Southern Kadunas tó jẹ́ wípé àwọn gangan ni Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ẹjẹ́ wá fún yín lọ́pdéètì lórí ìgbésẹ̀ táàrẹ Tinubu ń gbé. A gbọ́ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí pápápá. Wọ́n ní wọ́n fẹ́ tẹ́ Trump lọ́rùn. Wọ́n ní wọ́n ti declare state of emergency ní gbogbo security training centers. Tọlọ́pàá ní ti defense ní wọ́n ní gbogbo ẹ̀ náà ti declare emergency báyìí pé wọ́n ní gbogbo àwọn nǹkan tán ń lò àwọn nǹkan ogun tán ní wọ́n ló ti wà outdated. Gbogbo àdó olóró tán kópa wọ́n ló ti wà outdated. Gbogbo ohun tán fi ń train gbígbà téèyàn ń fi typewriter training nígbà tí kọ̀ǹpútà ti wà nígbà tí AI ti wà kéèyàn wá máa tún lo typewriter ní ìsìn kó máa fi kọ́ kínní ẹ rí pé wọ́n ní ibi tí Nàìjíríà dé dúró nù ni wọ́n wá fún wọn 30 days wọ́n sì ní agbọ́ bá a ṣe gbọ́ wọn lára àwọn ìgbésẹ̀ intelligence tán fún wọn nù pé ẹ̀rẹ̀ mójútó ẹ̀ ń pa àwọn èèyàn yín ẹ̀ sì lẹ́ ń gbìyànjú ń tẹ́ fi ń jà yìí àwọn tó wá ń bá yín jà wọ́n ń lo drone wọ́n ń lo gbogbo ẹ̀yin ò ní nǹkan kan ẹ tún lẹ́nu sí àwọn tó yẹ káwọn help yín abẹ́ ẹ̀rí bá gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tó yẹ pé ẹ̀yin lẹ́ ń gba wájú gbẹ̀yìn ààrẹ yín gan corporate ẹ jẹ́ agbẹ́ràn lẹ́nu elékòó àwọn náà sọ̀rọ̀ sàgbọ́n. We should try to appeal to our leaders and our president in US. We should let them gather the correct intelligence for him. You know that. Àwọn tó ń ṣèṣekúṣe pàpà wọn yọ Christian wọn yọ Muslim sílẹ̀ o. So what they are telling him is not so at all. Wọ́n á sì mọ rẹ́rìn báyìí tí Nàìjíríà bá ń sọ̀rọ̀ intelligence tí ẹ fi ń wé ti US intelligence yín. Ẹ̀wọ̀n náà ni gbogbo nǹkan ẹ̀rọ tẹ́ ń lò Google tẹ́ fi ń search wọ́n mọ ibi tẹ́ ti ń search àwọn náà create IP address wọ́n mọ ibi tẹ́ ti ń ṣe wọ́n mọ ẹni tó jẹ́ sponsor wọ́n mọ yín tán. A ní Intel wọn correct àánú ṣe mí pẹ̀lú àwọn onídúdú yìí. Ẹ jẹ́ á dé secretariat àwọn PDP ìjàre ká fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ díẹ̀ ń bẹ̀. Níbi tá a ti gbọ́ tán sọ wípé èèyàn Wike tó náà jẹ tán fi jẹ chairman wọ́n ti di chairman méjì ti PDP ní báyìí wọ́n ló bá kó tọ́ọ̀gì àtàwọn ọlọ́pàá lẹ́yìn ló bá rí zoom mo ní àwòkàn kọjá ń bẹ̀ ní àníyá afẹ́ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ṣùgbọ́n wọ́n ní àwọn faction ó ti di faction méjì báyìí Wike ló sì dá faction lẹ̀ wọ́n wá láwọn faction ti Ìbàdàn àwọn ti Ṣèyí Mákindé wọn náà ti gbé gbèsè wọ́n ní bọ̀dá Adélékè bó ń ṣe lọ́sùn bẹ́ẹ̀ náà ni bọ̀dá Ṣèyí fẹ́ ṣe lọ́yọ̀ọ́ báyìí o wọ́n náà bá gbalé ẹjọ́ wọn lọ pé oníkálukú ló ní jurisdiction Ọ̀yọ́ náà ti fẹ́ ṣe convention Wike ló fẹ́ dàrú àwọn onígbọ̀n kankan nínú tán sọ yìí o ààrẹ dé àti gbọ́ Wike ló fẹ́ dàrú ó dá ẹjẹ́ á lọ sọ́yọ́ wa lọ́yọ̀ọ́ lé Ọ̀yọ́ state kárí ìbá ilé ẹjọ́ ń bẹ̀ wọ́n bá lọ high court bá ní ibi tán ti lọ fagilé ẹjọ́ lọ́jọ́ sí pé ẹ̀ lè ṣe convention òun wọ́gilé òun wá báyìí tún kọ wípé ẹ wá ṣe convention yín lọ́yọ̀ọ́ abẹ́wà rí báyìí wọ́n kàn ń lo àwọn ilé ẹjọ́ láti fi gbèsèrà wọn lẹ́yìn ni sàn tẹ́ wá ń dúró dèrè tẹ́ ń gbèjà ó mà ṣe o.
àti bọ́sibò mi o àwọn tẹ́ ẹ rí tán ń gbára wọn tán ń lura wọn ìtàn fi handcuff sí ìyá ìlọ́wọ́ ìyá rẹ̀ Gina Daniels náà kó handcuff sí lọ́wọ́ wọn lọ́lọ́pàá ti gbé e. Kí ló wá ṣẹlẹ̀ wọ́n ní kì í sì sóò nìkan ló gbé o wọ́n ní wọ́n gbé ẹ̀gbọ́n àbúrò rẹ̀ àbẹ́gbọ́n rẹ̀ ọkùnrin yẹn tán jọ lọ fa wàhálà ńlẹ̀ ned wọn kò lọ́jọ́ sí wọ́n láwọn méjèèjì náà gbé labágbọ́ tí ìyá rẹ̀ náà ti ń sọ̀rọ̀ sókè wípé ọmọ òun ló gbé ned ń wóko sókè wípé ó fowó rẹ̀ ràn lọ́wọ́ kì í ṣe ẹni tí ọkùnrin ń fún lówó tí ń náwó fún pòǹgàn ní náwó fọkùnrin ẹjẹ àgbọ̀ lẹ́nu ẹ̀. Which money? Because I cover you. Your dinner will come out by Odogu. You are making it to feel like feel funky. When you're going for election, how much did dinner give to you? 50K. How much did dinner give to you? $50,000. $50,000. That's not the contract I gave to you to support your election. Yeah, people are saying that choice. Is it choice? Not And the one I supported you with. All my resources right inside your election. You are more. Because people are saying that because of the gold digger. What digger? Because I cover your shame. Go and see that worker students if they are looking like billionaire students. Have you ever seen it? Mama, we have seen it too. Good day, Nigerians. As we speak right now, we are in Ogombo Police Station, Aja. I'm Sammy's wife, and this is his sister. We got an information this evening that some policemen were surrounded around our neighborhood. And we had to know why they were here, you understand? Because we could not just stay inside. They were just mapping us around, so we needed to know what was the issue. So my husband came outside. We came out, then we saw a policeman that came to meet us, and he was like, he came as, I don't know what, he came as a realtor. He said that he sells house, and he wants to know if, I just don't know, but he just came to meet my husband, and he said he wants to buy a house. Okay, he wants to buy a property, and Sammy was like, do I look like one? Why are you asking me that? Why are you telling me I want to buy a property? That do I sell houses to people? And the next thing he was like, are you Samuel? And he was like, why are you asking me if I'm Samuel? The next thing, he just brought out handcuffs, like, and was like, hey, hold him. And the next thing, we just like attacked him. The next thing, he held my sister-in-law here, and he was like, we'll hold you. Everything just escalated, and it was just too much. People came around, everybody was like, what is the issue? Why are you arresting him? You came as a realtor. You said that you want to buy a house or you sell houses. The next thing, you're bringing out an handcuff to arrest him for one reason. What did he do? Before you come to arrest somebody, you have to know what you should bring a warrant and to know why he or she needs to come to your station. But no, he didn't even tell us anything. Now we're asking him, what is the issue? Why are you arresting him? They said nothing. And everything just became so, like everything escalated. It was so bad that it was just too much. And the next... ó dá owó ọjọ́ kún bí ẹja wá débàdàn abẹ́ bọ̀dà Ṣèyí Mákindé títí pé kán mọ̀ wòlé àwọn èèyàn wọn náà fẹ́ gba 150 mítà kan àwọn kan ní 1000 mítà lórí títì wọ́n fẹ́ ṣe circular road pé àwọn tó kọ́lé ẹ̀yin fẹ́ kọ́ títì ẹ kọ́ nǹkan àwọn kọ́ nǹkan ẹ̀yin náà ń kọ́ ṣé ẹ wàá torí títì wọn wọlé ẹ wá dúró setback tẹ́ fẹ́ gbà wọ́n lò ti pọ̀ ju àwọn èèyàn ń wá ẹkún mu wọ́n ń wo mímu ni nínú ẹkọ́nọ́mì burúkú yìí kí ni í ṣe àwọn ará bíi náà. àníkérú ẹ̀ mọ́ o ìgbà tí wọ́n farabalẹ̀ gbọ́ conversation àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ó wá rí i pé kì í ṣe pé èèyàn fúnbẹ̀ o ọ̀pọ̀ secular ruby yìí pé wọ́n fẹ́ wọlé wọn ni wọ́n torí ẹ̀ tí wọ́n la omi lójú gidi gan ẹni tí ó bá jẹ́ ọ̀dájú gan tó bá débì lónìí yìí asọ̀kún tó iṣẹ́ ló ń lọ yìí ṣe ti rí secular road ẹ wo ṣe rí léyìí ṣe rí caterpillar secular road náà ni màá fi fọ́nrán àwọn èèyàn bí wọ́n ṣe kórajọpọ̀ tí wọ́n kórajọpọ̀ síbí màá fi hàn yín ṣe ti rí àwọn èèyàn ṣe ti bí wọ́n ṣe pọ̀ ojú ẹnikẹ́ni ò rẹ́rìn rárá ẹ wo arábìnrin tí à ń wò ní ọ̀kan yìí mo ṣe ń padà bọ̀ lórí sórí arábìnrin yìí ẹ̀kọ́ wo mo ṣe ń padà wá bá arábìnrin sọ̀rọ̀ ṣe ti bó ṣe ń la omi lójú níbi ìní ìdó gọ́ọ̀mẹ̀ntì ẹ wo bí èrò ṣe pọ̀ kò sì sí ojú ẹnikẹ́ni tí ó rẹ́rìn níbí lónìí báyìí nítorí pé. kò tán à ń sọ fún yín àwọn aninilára yín rèé àwa tán wọlé wa ń bẹ̀ gan Fílípè ní à ń bọ̀ sí àwọn tó wà ń bẹ̀ ní ìsìn ibo nìkan kó lọ tẹ́lómi ti rí nǹkan ó ti rí lémú yan gàn tẹ́lẹ̀ kò ní í donílé lórí mọ́ yóò wá mọ́ sa irin inú ilé rẹ̀ tàn owó kù tó bá tiẹ̀ lè rí ṣàìmí gan gbogbo egun ara rẹ̀ gan lọ sí lòun náà ó bá di vegetable kalẹ̀ nítorí kò ní àgbẹ̀kẹ̀lé mi mọ́ ìka làwọn ará bí bẹ́ẹ̀ bá ráwọn tọ́lọ́ ń fẹ́ lò láti gbèjà yín ẹ gbà fún wọn ìwọ tí ò sì kàn lónìí tó ń bragado tó ń gapá wípé ẹ jẹ́ kán wo yóò kàn wọ́n náà bó o bá lè bọ́n kẹ́dùn ń jẹ́ kán wò dànù ẹ jẹ́ kán ṣe development ní irú development ìsọnù wo nìyẹn wá dúró setback táwọn ará bíi fílẹ̀ wá dúró setback ìlú lẹ fẹ́ fún wọn.
láwa yìí ó dẹ̀ fẹ́ fi dání lójú pé gbogbo Nàìjíríà lórí nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Màmá ẹjọ́ ní sùúrù alájà ní sùúrù ẹjọ́ ṣẹ́rí alájà ìdí wọ́n ṣe ń kó ara mọ́lẹ̀ ohun tí ó jẹ́ kéèsì wọn báyìí ni pé odidi ilé mẹ́rin lórí Ìbàdàn secular road odidi ilé mẹ́rin wọ́n ti put gbogbo eggs wọn into one basket ṣebí ẹlẹ́ni wá ni wọ́n kà ó n ò mọ̀ bóyá kí n máa ṣépè fáwọn ará bíi ni ìkà lélẹ́yìí ìkà gangan Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kí n tó bá ti gbomi lójú èèyàn báyìí n tó fi àgún rẹ̀ kó jọ ìkà láì. ẹjọ́ sá kí ló bí kọ́ yín sá. Látúndé agbègbè tá a wà yìí wọ́n ti mú circular road wọ́n ti mú aláyọ̀ wọ́n ti mú àtẹ́ńdà wọ́n wà nínú ládé lọ́wọ́ báyìí so wọ́n mú ilé èèyàn kan ilé ẹ̀bí mẹ́rin àti church alájà kan tó ń sunkún lẹ́ẹ̀kan yẹn ilé mẹ́rin ni wọ́n máa yẹn náà ní láàrin so ẹjọ́ ẹ bá bẹ ìjọba kí wọ́n compensate àwọn èèyàn dáadáa because òkú máa pọ̀ láàrin so ẹ ti rí báwọn èèyàn ti ń ṣubú lulẹ̀ so ẹjọ́ ẹgbọ́n ẹ tí wo nǹkan tó ṣẹlẹ̀ níbí yìí àwọn èèyàn yìí wọ́n ní méje ní ilé méje ilé mélòó lórí secular road kí ló ń ṣẹlẹ̀ báyìí ẹ ṣe gan san. bẹ́ẹ̀ náà lórí ìkànnì a kìlọ̀ fún wọn títí pé òjò ẹ̀sìn yìí orí ọ̀rọ̀ ẹ̀sìn ló ti fẹ́ rọ̀ o tí ọ̀rọ̀ ẹ̀sìn máa dálẹ̀ tó bá dójú ẹ̀ wá wo ibi tí ògiri ti lanú lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni ṣùgbọ́n ẹ já gbọ́ lẹ́nu àáfàá kan Professor Khalifa àmúlá àáfàá ni kì í sáàfàá o Professor Khalifa níbi tó ti tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ àṣírí àwọn ransom àwọn tí ń gba ransom ó ní gbogbo àwọn tẹ́ ẹ rí inú gbó tán ń gbówó jáde tán ń gba ransom yẹn àwọn báńdíìtì ó láwọn sponsor wọn ní gba millions ó ní mi nínú wọn 10,000 20,000 náà ń gbé fún wọn pẹ̀lú bọ̀tán kó lé wọn lọ́wọ́ 10,000 20,000 náà ń gbà mo ní bóòlù náà ṣe mọ̀ bí ta ti ń sọ̀rùn lọ́wọ́ ni Babangida náà ti sáré tẹ̀ nǹkan kan sórí agbágbé ó ní láyé ìgbà táwọn wà military ó láwọn ìṣe amnesty pẹ̀lú àwọn agbésùmọ̀mí ó ní eléyìí tí ò bá wà dangerous púpọ̀ nù wọn àwọn aràn sí ilé ẹjọ́ eléyìí tó bá ti dangerous jù fáwọn àwọn aràn lọ sí ọ̀dọ̀ ẹni tó ṣẹ̀dá rẹ̀ lọ́rùn àpàpàǹdodo kò jù bá ná silently náà mọ́ pa wọ́n ń tà wọ́n. ó náà ló wá dífá fún tí pòfẹ́sọ̀ tá à ń gbé bọ̀ yìí tó náà sọ ó lẹ́ni tó bá ti pààyàn ó ní láàárín ọjọ́ péréte ẹ jẹ́ kó náà tẹ̀lé ẹni tó pa lọ sọ́dọ̀ baba God. Secondly, make sure that anybody who either sponsors or does anything must be made to follow the victims within days, not within months of semantic gymnastics in the courts. And therefore coming together and the marching order given by Mr. President, this is impeccable. You cannot say it better than this, but the follow-up, what happens behind the scene? Is it true that our military have the weapons? They have everything, technology is being used. And those who are culpable are ordered to have, at least we know few of them, the former governors from the extreme north, they are known. Those who are in Abuja, those who are making money in Abuja, and the banks know how the ransom money is being deposited. Technology can detect it. The man in the bush hardly gets 10,000, and then the ransom is about million. It is not an elitist game. Let us face reality. Let us stop. Tomorrow belongs to our children. Let us employ them. They can do it. ẹ̀yin lẹ ń béèrè ohun tí ẹ fẹ́ o lẹ ń béèrè ohun tí ẹ fẹ́ o ẹni bá ṣeré lómi àríre gbà o ẹni ṣe bí àríbí lójijì ẹ̀yin lẹ ń béèrè o ẹ̀yin lẹ fẹnu yín béèrè ohun tí ẹ fẹ́ ẹ̀yin lẹ ń béèrè ohun tí ẹ fẹ́ o ẹ̀yin lẹ ń béèrè ohun tí ẹ fẹ́
ẹni bá ṣeré lómi àríre gbà o ẹni ṣe bí àríbi lójijì ẹ̀yin lẹ ń béèrè o lẹ́fẹ̀ẹ́nu yín béèrè ohun tí ẹ fẹ́ ẹ̀yin lẹ ń béèrè ohun tí ẹ fẹ́ o ẹ̀yin lẹ ń béèrè ohun tí ẹ fẹ́ ẹni bá ṣeré lómi àríre gbà o ẹ ń ṣe bí àwárí bí lójijì ẹ̀yin lẹ ń béèrè o ẹ̀yin fúnra yín lẹ fẹ́nu yín béèrè ohun tí ẹ fẹ́. Bàbá wa kò ségè nínú orin bàbá Yusuf Ọlátúnjí ló kọ ẹ̀yin lẹ ń béèrè ohun tí ẹ fẹ́ o lẹ ń béèrè ohun àwọn ilé ń kọrin ara mi sì ń ṣe gírì orin ni mo fi wọlé ni mo fi pàkíyèsí àwọn ìjọba Nàìjíríà àwọn náà fẹnu ara wọn béèrè ń tán fẹ́ wọn náà fọwọ́ ara wọn kọ àyànmọ́ wọn báyìí sáré ògiri they are writing on the wall ó ti pẹ́ tẹ́ ti ń ṣe Ọlọ́run wá gbàdúrà ó wá gbọ́ igbe àwọn aláìṣẹ̀ tán fojú wọn gbolẹ̀ àtẹlẹ́yìn tí wọ́n ń ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ torí ariwo pọ̀ Nàìjíríà ẹni sáriwo sòdì kì í sáriwo sòdì o ariwo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tán ta sílẹ̀ ó ń ké tán ìlú tí ariwo ti pọ̀ ní àwọn èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì ó dàbí ẹni pàdúrà ò gbà ariwo àwọn aláìṣẹ̀ tán ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ òun ló ń dún létí Ọlọ́run kì í ṣe pàdúrà ò gbà Ọlọ́run gbé igbe yín ó ní etí Ọlọ́run ò di láti gbọ́ igbe àwọn àyànfẹ́ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ló mú àjìnà sọ́lọ́run ìwọ́n wò kó o dẹ́ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń dẹ́ṣẹ̀ tó jẹ́ wípé a lọ́wọ́ nínú pípa àwọn aláìṣẹ̀ ṣùgbọ́n ṣe rí silent wa ká mọ̀ wọ́n ràn pé kò kàn wá ara ẹ̀ṣẹ̀ ni bẹ́ẹ̀ ni ó lè mọ́ jẹ́ ìdílé wa ó tiẹ̀ lè mọ́ jẹ́ Yorùbá ẹ̀rọ tán pàjù báyìí tán táriwo fi wá lé koko tó fi gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀ báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe Yorùbá ṣùgbọ́n Kristẹni nìyẹn ẹ̀jẹ̀ wọn ní ń ké bẹ́yìn ṣe ń pariwo sọ́lọ́run létí ìwọ Ọlọ́run ra mọ́tò fún mi ra bẹ́ẹ̀ náà ń gbàdúrà ẹ̀jẹ̀ wọn ń gbàdúrà ẹ̀jẹ̀ sì rèé bọ́lọ́run bá ti rẹ́jẹ̀ ìmọ̀ tètè torí ẹ̀ ló ṣe dàbí ẹni pé ẹ̀yin tí ẹ̀ ń fẹnu gbàdúrà ó tì í sẹ́gbẹ́ kan àwọn tí ẹ̀jẹ̀ wọn ń ké tantan ló fẹ́ tètè dá lóhùn náà ṣé ẹ wá rẹ́yìn tẹ́ ẹ sì ní lọ́ọ̀kì àtèmítèmí náà ní lọ́ọ̀kì tí mo rò fi oore ọ̀fẹ́ àtàánú gbà tí nǹkan ò sí á ẹ má jẹ́ àdásí Olúwa dúró ẹ má jẹ́ àdúró lójú ọ̀nà Ọlọ́run ò gbọ́ ọ̀nà tó bá bọ́lọ́run ṣe máa ń rìnrìn tiẹ̀ kì í ṣe ìrìn tí ó fi yé ọ ẹ lọ ka Bíbélì ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ̀yin Mùsùlùmí náà jáde kẹ́ wá sọ fún wa gbogbo bọ́lọ́run ṣe bá la Muhammadu rìn ṣé ó yé Muhammadu kan fúnra rẹ̀ àtẹ̀yìn oníṣẹ̀ṣe jáde wá sọ fún wa gbogbo àwọn alálẹ̀ bọ́lọ́run ṣe máa ń ṣe yóò ṣe báyìí tá a máa dúpẹ́ ní tọ́lọ́run sórí tí Ọlọ́run bá ṣe fún ọ àbí nǹkan kan tó bá ṣẹlẹ̀ sí ọ tó kàn ṣẹlẹ̀ tó rò pé bóyá ìwọ ló máa ṣe kò sọ lọ́run bẹ̀ ṣùgbọ́n tó rò pé ìwọ ló máa ṣe wo Ọlọ́run ó ṣe nǹkan fún ọ báyìí ó sì máa dúpẹ́ bó kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ yìí a sì wà lórí ọ̀rọ̀ yìí ó ń jà rìnrìn ó ń fẹjú tótó iná fẹjú tótó ní o àwọn èèyàn ń pariwo wọ́n sọ̀rọ̀ sókè sí àwọn kan sọ̀rọ̀ fẹ́ kó bá rẹ Tinubu àwọn èèyàn ti ń já wọn náà ti ń já wọn lẹ́ẹ̀kan náà Buhari tó kọ́kọ́ sọ̀rọ̀ tó fẹ́ kó bá ọ̀gá rẹ̀ ó ti jáde báyìí náà ló wá kó gbogbo ọ̀rọ̀ rẹ̀ jẹ́ abẹ́rẹ́ gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá ṣùgbọ́n àwọn míì tún sọ̀rọ̀ lónìí ogún mi ń bọ̀ ẹ jẹ́ kọ́kọ́ kíra mi máa kọ́kọ́ kí Ọlọ́run lọ́run akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run bàbá àdúpẹ́ lọ́wọ́ yín kò sórí kìtà lè kì yín tó lè qualify yín ẹ̀jú gbogbo oríkì lọ àwọn tá à ń kì í gan ẹ̀jú gbogbo wa lọ oríkì wọlé ayé fi qualify yín ẹ̀sà gbà abẹ́ Olúwa bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi ò fún understanding yín agbára wa wọnú ẹ̀mí Ọlọ́run sí wa lójú ẹ̀mí abẹ́ rí nǹkan ó dá ibà ròyìn náà ní ibà gbọ́n níbẹ̀ ibà yànnàná ibà Sanawole náà ní ibà pinnu abẹ́ ńkọ́ àtúnkàn lónìí ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ mọ́rin sàn níwájú ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ gbalé símọ́ náà tán nọ́mbà 1 bọ́ọ̀bà gba méjì gba nọ́mbà 1 yìí nọ́mbà 1B kó o mọ̀ bá gbalé símọ́ níyà ní mọ̀yà láṣẹ Ọlọ́run Èdùmàrè ìyá ìsómi ọbẹ̀ bábà ò ní jẹ́ àjẹyà láyé mọ̀jẹ̀ kan tàn ó wọ́n sì tan ara rẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ gbéròyìn fún kan náà o èmi náà ni mò ń jẹ́ ibà pàpà parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà nu abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa
ibà ọ̀páká yín náà rí ọkọ̀ àwọn òpége ọkọ̀ àwọn 316 wọn ò ní fi ìyàwó mi ilẹ̀ fi yàn kan bẹ́ẹ̀ náà ni èmi ni mò ń jẹ́ ibà àlẹ̀jẹ́lì bá rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì rìpọ̀tẹ́lì àlẹ̀jẹ́lì ní bá rìn gínìgínì ibà tíngúmí àtíngúmí orin gínìgínì ibà pàpàpàràdà mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ibà òye pọ̀ rẹpẹtẹ ibà kéde fún Yorùbá ní sàkáfàtà ibà ń fọbalẹ̀ ibà gbé wọn débẹ̀ ibà sí lálàyé Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ kì í ṣàwà náà gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti wá dàbí ẹ̀yìn tẹ̀gún fi sọ àmọ́ wọnú àkórí ìròyìn lọ́wọ́ ibi tá àti kọ́kọ́ máa dami tútù wájú ká lè tẹ́lẹ̀ tútù ibo là ń lọ tààràtààrà lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn yìí lórí ìgbésẹ̀ tí USA fẹ́ gbé ẹja lọ́dọ̀ Ògbumi wọn lára àwọn tán ń wà nù nínú àwọn tán dárúkọ lánàá kàtígórì tá a sọ lánàá tán ni wọ́n fẹ́ sanction wọn lára wọn bàbá kan tiẹ̀ sọ nínú abala comment section lánàá wọ́n ní wọ́n ń wá àwọn wanted list ti Amẹ́ríkà mo ló dáa òun náà sọ̀rọ̀ ó ní kí USA mọ́ wá o ó ní òun ò sọ pé ọmọ Nàìjíríà náà ń bọ̀ wá pa báńdíìtì àwọn agbésùnmọ̀mí náà ń bọ̀ wá pa ṣùgbọ́n irọ́ àwọn ọmọ báwọn ó ṣe mú àwọn báńdíìtì àwọn ò fẹ́ pa wọ́n fẹ́ ṣe amnesty pẹ̀lú wọn ni wọ́n fẹ́ bọ́n sọ̀rọ̀ nítubí nùbí àwọn ọmọwé àwọn lókàwé náà fẹ́ lò pé kán máa pa wọn èyí lẹ sọ pé ìtàjẹ̀sílẹ̀ ó ti pọ̀jù Nàìjíríà bẹ́ẹ̀ bá tún pa àwọn báńdíìtì ebe èèyàn náà tí wọ́n iṣẹ́ rán pé ìtàjẹ̀sílẹ̀ ó tún pọ̀ sí ó sọ báyìí mo ní bẹ́ẹ̀ náà ló tanú àbùkù bá ojúkú ó sàṣọ gbogbo ẹ̀ rádaràdá lẹ̀ lẹ́nu rẹ̀ ń yọ̀ báyìí mo ní ìwọ Ọlọ́run irú sàbí ọ̀ràn wo rèé à ń bọ̀ ń bẹ̀ á mú ọ̀rọ̀ rẹ̀ gbọ́ ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ ní sòrò ẹ̀ náà ti sẹ́wọ́ pé wà wípé wá o náà fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tó fi wanted sorúkọ òun wípé òun rèé òun ò rébi kankan òun ò sì sá fún èèyàn kankan báyìí náà ṣe máa ń ṣe wanted ṣé kọmíṣánná odidi kọmíṣánná ìpínlẹ̀ Èkó sáà náà mọ́ tán ṣe ní làwọn ọmọ Nàìjíríà náà bàbá gbèrin wípé ṣòwò rẹ̀ kí nìwọ náà ń lò bó ló ṣe dira tó wá ń fojú àwọn ọlọ́pàá Nàìjíríà gbolẹ̀ tó yìí látòkè ló ti bẹ̀rẹ̀ wọ́n ní ṣé ọ̀gá ọlọ́pàá Èkó ò lè fi ti ọ̀gá rẹ̀ lókè kọ̀gbọ́n ni wípé bó bá ṣe ń yẹ̀yẹ́ gbogbo yín mi ò rò pọ̀ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kódà ṣòwò rẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ àbọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán àyà lọ́dọ̀ kan ibi tí kan ti sọ wípé ẹ mọ́ yí ọ̀rọ̀ o á kàn yín ọ̀rọ̀ wọn nítorí wọn fẹ́ sọ̀rọ̀ jù báyìí torí wọ́n mọ̀ kó ká àwọn èèyàn lára kán mọ́ bá gé wọn jẹ kán mọ́ bá kanra mọ́ wọn ṣùgbọ́n ká ń sọ̀rọ̀ wípé kán mọ́ yí ọ̀rọ̀ báyìí ni USA sọ wọn láwọn ń bọ̀ wá dojú ìjà kọ Nàìjíríà o wọn sì láwọn ń bọ̀ wá invade Nàìjíríà wọn láàyè ìbẹ̀ bá mọ̀ pé ẹ̀ lọ́wọ́ ń bẹ̀ gbogbo ẹ̀ láàmú sọnù ròyìn lónìí bá a bá ti wá kó ń bẹ̀ tán á ń lọ tààràtààrà sí bá ti kó ń bẹ̀ tán bẹ́ẹ̀ náà láyà lọ́dọ̀ burantai àgbà ológun lábẹ́ ìṣèjọba Buhari ara àwọn tó lò lòdì nù sí bàbá Sunday Igboho ara rẹ̀ ló sì ṣe lòdì sí wọ́n nílò náà bá ganu sí máìkì ló bá ń sọ̀rọ̀ pé US pressure may drive Nigeria and ECOWAS nations closer to Russia and China wípé burantai ló sọ bẹ́ẹ̀ wípé àwọn sì bí relationship nísìn pẹ̀lú USA àwọn rẹ̀ mọ́ bá China ṣe àwọn sì rè mọ́ bá Russia ṣe wọ́n ní kí ló ń da yín dúró ta ló ní kẹ́ ẹ mọ́ bọ̀n ṣe tẹ́lẹ̀ ṣé USA dín ìmú ni Peter ti ń sọ yín lọ́wọ́ ni bàbá kan náà Haúsá ni Sodiq ní jẹ́ Abba Sodiq ló bá ganu sí máìkì ó lẹ́ẹ̀mọ́ nǹkan kó gbẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ láti jẹrin tí Ọ̀gbẹ́ni tí ààrẹ Amẹ́ríkà tó ti declare ó lẹ́àmọ́ nǹkan kan mo ní kí ni wọ̀ mọ́ wàá sọ fún ọ ló bá túbọ̀ pé ọ̀rọ̀ ló bá na ọwọ́ ìka mẹ́ta báyìí ló bá nà òkè ó ní nǹkan mẹ́ta ni Tinubu ṣe ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ààrẹ Trump ní wọ́n máa ìbò ṣe ń sọ̀rọ̀ bí ẹni wípé wọ́n jọ wà ń bẹ̀ ní ẹ̀ṣẹ̀ mẹ́ta ó dárúkọ rẹ̀ fún wa ló bá mẹ́nu lé ó ní Tinubu gbé owó bàǹtàbàǹtà fún igbákejì Biden Harris Kamala wípé ó wà lára àwọn tí wọ́n financier Kamala tí àwọn kó wọn àti kíní náà dojúkọra wọn nínú ìdìbò ààrẹ òun àti Trump kí Trump tó wá jáwé orókè ó nítorí ẹ̀ ó ní ara information yẹn ni Trump gbọ́ tínú fi ń bí wípé òun fẹ́ dì pẹ̀lú olódòdè mú ní ó ní bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì ńkọ́ ó ní Abala Àkójọpọ̀ ròyìn òun ó ka mẹ́tẹ̀ẹ̀ta mú ni ṣé ká da ọ̀rọ̀ ọbọ̀ máàlù yìí nù torí kó jáwúsá àbí kámọ̀dánù àbí ká gbọ́ ọ̀dà etí ọba ń lé etí ọba ló kó ká gbọ́ àbí ọ̀dà Abala Àkójọpọ̀ ròyìn á tẹ̀tí gbọ́
bàbá tí wàá kó ń bẹ̀ tán àádọ́dọ̀ ọmọ pétérù Peter yẹn Peter Obi àwọn èèyàn sọ̀rọ̀ sí wọn ní kò sọ̀rọ̀ láti jọ yìí Peter náà ti wá jókòó ọ̀rọ̀ lẹ̀ ó dà á lẹ̀ wọ́rọ̀rọ̀ báyìí ni ó ti sọ̀rọ̀ báyìí o à ń bọ̀ ń bẹ̀rẹ̀ lónìí náà ni kò ní dọ́là lórí ọ̀rọ̀ yìí náà ni o bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán àádọ́dọ̀ Wike ní Wike náà bá ń fọwọ́ gbáyà àwọn èèyàn bẹ́ẹ̀ ni o wọ́n ní kò mọ́ sọ̀rọ̀ o wọ́n ní kò ń jọ o kò mọ́ dà sí o ó ní ṣùgbọ́n full-blooded Nàìjíríà lòun ọmọ ọkọ Nàìjíríà lòun òun lè wọ́n ṣe bí ìtarọ̀ òun kìkìkì ṣùgbọ́n bóun bá sọ ẹmọ hàn gbọ́ pé òun ó sọ òun ó gbẹnu sí máìkì bẹ́ẹ̀ náà ni wọ́n tún bí wípé àwọn ọmọ rẹ̀ tó wá ń kó kiri bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ náà tún bí níta àwọn ọmọ rẹ̀ ti ń kórìn kiri gbogbo ibi tó bá lọ bí ìgbín bá fà ìkara wọn àtẹ̀lé ni sọ ọmọ rẹ̀ ti gbàṣẹ federal government ní tó fi ń kó wọn kiri ó ní sí òfin wà tó ní kò mọ́ kó àwọn ọmọ òun kiri ni mo yẹn ìgbójú ló tún fi sọ à ń bọ̀ ń bẹ̀ lónìí ni kò ní dọ́là àgbọ̀rọ̀ Wike bá ti wá kó ń bẹ́ tán àdìyẹ pẹ́ rárá mi ìfẹ́ ká. á dé ọ̀dọ̀ ẹgbẹ́ Murik àwọn náà ti ń pa ohun rẹ̀ báyìí o Murik ní Boko Haram ISIS àti ISWAP ní abẹ́ kí ẹ bá wa kojú Murik ló fèsì sí Trump ọ̀nà tán wá fẹ́ kí Trump gbà gbogbo ẹ̀ náà ló làkàlẹ̀ á sọ lónìí kò ní dọ́là ilé táwọn àmọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ó náà ní ti á dé ọ̀dọ̀ bọ̀dá Délé Fárótìmí náà ní ìgbìyànjú tán fẹ́ sọ fún wa lórí ọ̀rọ̀ yìí wípé sáàmọ̀ pé nígbà kan láyé ìgbà tí Obama wà ń bẹ̀ pé Amẹ́ríkà ti ran Nàìjíríà lọ́wọ́ rí àwọn mùsùlùmí ló sì gbè mo ní ṣe lóòótọ́ wọn ní bẹ́ẹ̀ ni wọ́n ní in fact ó fẹ́ kó bá Nàìjíríà lórí ọ̀rọ̀ bandit lórí ọ̀rọ̀ Boko Haram nígbà tí Obama wà ń bẹ̀ mo ní mùsùlùmí náà ní Obama wọ́n ní yùsí wọ́n ní ìsìn tó wá kan ti kìrìsìtẹ́nì wọ́n sọ̀rọ̀ sí wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ síjọba wọ́n sọ̀rọ̀ sí kìrìsìtẹ́nì náà o ṣùgbọ́n wọ́n náà sì pa àwọn mùsùlùmí náà wọ́n sọ ọ̀rọ̀ wọn kàn ọmọ àgbà náà wọ́n fọgbọ́n àgbà gbé kalẹ̀ ni ṣùgbọ́n wọ́n jẹ́ oyé wa wọ́n establish wípé wọ́n ti ran àwọn mùsùlùmí ìjọba kan ti ran àwọn mùsùlùmí lọ́wọ́ rí tíjọba ilé náà bá dé tó bá ran kìrìsìtẹ́nì lọ́wọ́ èyí tẹ́ ń béèrè wípé kí ló dé tó jẹ́ pé ní ìsìn nìkan Amẹ́ríkà kan dédé dìde pé sẹ́ẹ̀ ti gbàgbé wípé tó bá ní ìjọba ẹ fi Nàìjíríà ṣe example ìgbà tí Buhari wà ń bẹ̀ táwọn ará àtà bá ń rìfásì Nàìjíríà ìjọba Nàìjíríà náà máa pè ṣùgbọ́n kò pé àwa Yorùbá ó fojú bàbá wa Sunday Igboho gbolẹ̀ ó sì fojú ara rẹ̀ gbolẹ̀ ni ṣùgbọ́n nígbà tí Tolódódé débẹ̀ ní ìsìn ṣé ẹ mọ̀ pé by tribe ó yàtọ̀ sí ti Buhari wọ́n tún fẹ̀sùn kan lódò rẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá ní kó bẹ́ẹ̀ kò kẹ́ lómìn bẹ́ẹ̀ bó ṣe rí nù ṣùgbọ́n ìjọba Nàìjíríà náà ní méjèèjì ṣùgbọ́n àwọn tó bá gorí oyè ńgbà náà ó níbi ṣe máa ìyàtọ̀ máa bá wa só ńgbà tí Obama wà ń bẹ̀ ó ṣe sáwọn tiẹ̀ ìgbà tí oní Kristẹni náà sì wà ń bẹ̀ ní ìsìn ó ṣe kí ni ó ṣe sáwọn tiẹ̀ abẹ́gbọ́ kí Kristẹni lọ ké gbàjarì bá Obama gbà tó wà ń bẹ̀ ni ó sàárín ẹ̀yin mùsùlùmí lọ́wọ́ ẹ fi Trump lẹ́kọ̀ọ́ ran Kristẹni náà lọ́wọ́ ń bọ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ lákòjọpọ̀ gbogbo ọ̀rọ̀ tó jọ mọ́ nítorí ó tún gbọ̀nà mí yọ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni ti Natasha àmọ́ ti parí àkórí ìròyìn ti Natasha ń bọ̀ nù abala tá a fẹ́ wọ Abala Sanawole ló yẹ ṣe cheese báàmì Akínyẹmí ò ní ọ̀dọ̀ àwọn ọkùnrin kẹ́ wá dúró sí láàrin àwọn ọkùnrin lẹ́wà wọ́n ti bá méjì náà àwọn ìyàwó mi mo sì ń ṣe scanning lọ́wọ́ mo ń gbé fájanlẹ̀ wọn ò tí ì mọ àwọn tán gbà nù wọn mo ń fura sí mọ́ mi tó iná rí mo sì ń fura sí ó dẹ̀ já ya fọ́tò wa o mọ́ mi àti màá mi ẹ̀yin ní ká líìdì wa wọ́n ní ká ṣe pọ̀ wọ́n ní ká sọ pé àyà pè wọ́n ní ká sọ òmìnira mo rẹ̀ láìkẹ́ wọ́n ní ká sọ òmìnira ó ti dé tán wọ́n ní ká sọ pọ̀ ká sọ wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ pàkà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dá o àwọn ìyáálé mi méjèèjì wọ́n ń ja ìjà tàgbà mọ́ mi Títílayọ̀ àti mọ́ mi Abẹ́ Akínṣemọ́yìn ṣùgbọ́n mọ́ mi Akin Abíṣemọ́yìn àwọn ní sùúrù tiẹ̀ mọ́ mi Títílayọ̀ ní jàjà èmi ní ìyáálé àgbà ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ ọ̀dọ̀ Natasha láti bẹ̀rẹ̀ níbi tí Natasha ti gáun sókè tó ní wọ́n ti gba pásítọ̀tì òun ọ̀jẹ̀ kó ń jáde nínú Nàìjíríà òun kàn fẹ́ dákàn lọ kó ń padà dé ní òun ìsọ̀daràn òun ò lẹ́jọ́ débi pé wọ́n gba pásítọ̀tì kí ló dé kí ló ṣẹlẹ̀ strong mind lẹ́ni ẹ̀ ní strong institution Nàìjíríà mo ní Natasha ìwọ àti ta tún ní ẹ̀bá tẹ̀sílẹ̀ abẹ́ra
airport ló ti ń pariwo ló ti ń fẹ́ fún ló ti ṣe live show pé ẹ̀jẹ̀ àpọ̀. Committed any offense? Why are you withholding my passport? Hello, fellow Nigerians. Good morning. This is Senator Natasha. Having completed my celebration of my second year in office, I decided to take a week off. So I'm at the airport here, and my passport is being withheld again. The same thing happened last time where my passport was seized. I have committed no offense, and there is no order from the court to withhold my passport and deny me traveling. The last time this happened, the officer in charge told us that the Senate President, Abala Akpabio, instructed them to withhold my passport and prevent me from traveling because he said each time I travel out of the country, I smear the country's image by granting interviews out in international media. Please, can you tell them to release my passport and this embarrassment should stop? You have no right to withhold my passport. You have no right to deny me exit and entrance into my country. I have not committed any offense, and this must stop. Sorry. No, this must stop. As a matter of fact, I think I have to sue you for continuously embarrassing me. No, don't tell me sorry. Can I please have my passport? You can't keep doing this to me all the time. I've been standing here for the past 20 minutes. Why are you doing this? What have I committed? The last time it had to take someone influential to call you to release my passport. That was what allowed me travel. Now again, you're withholding my passport. Why are you making calls? Is God's will Akpabio so important? Why is he overruling boundaries? God's will Akpabio, the Senate President, has instructed the Comptroller General of Customs to deny me exit, to withhold my passport. This is wrong. There was no order. Yes, I know I have 2 federal government cases against me, of which the President of Nigeria instructed the AGF to cancel the cases, to withdraw the cases. No, hold on, please. This President, Bola Ahmed Tinubu, actually spoke with God's will Akpabio to terminate all the cases against me because he agreed that they were politically witch-hunting cases. Hold on. So there is no reason why my passport should be withheld at the international airport. There is no reason why. You have no right to do that, madam. You have no right. You are taking laws into your hands. There is no court order. I have not missed any of my court appearances. I have attended all my court sessions. I am not a flight risk. I am not a risk to my country. So why are you treating me like a criminal? Can I have my passport, please? Thank you very much. Sometimes I think you just have to be a rebel to get things right. Then you keep asking Nigerians to be good citizens. If I had not gone public, would you have given me my passport? Abẹ́ẹ̀rí gbogbo ọ̀nà sáfẹ́ fi yẹ̀yẹ́ ara wọn rò pọ́n lè yẹ̀yẹ́ Natasha nígbà tí ìṣepọ̀ ń sá lọ. Ibẹ̀ yìí náà lẹ́gbẹ́jọ́ kan dìde láìpẹ́ ìtẹ́ ní ẹfẹ́ gbèjà rẹ̀ lòdì sí ń wá bọ̀ ìkànnà àwọn sínétọ̀ ẹlẹ́yìngbèjà senate president náà àti kìíní ìṣòro tó ti ẹ̀ wà nílẹ̀ ìṣe kò ẹ̀ sì ráàyè gbogbo eléyìí ń tó bá yín mọ̀ ga o. Bóyá wọ́n sì ti gbọ́ intel pé bóyá Natasha fẹ́ la Amẹ́ríkà mi ò mọ̀ bí ti ń lọ bóyá sì ti gbọ́ intel pé àbí Natasha fẹ́ yà l'Amẹ́ríkà lọ́dọ̀ Trump ni ilé ìyá alágbára ó dé jẹ́ kó bẹ́ẹ̀ yá dé ọ̀dọ̀ ọ̀gá ológun tó ṣe gba ipò General Olúfẹ́mi níbi náà ti ganu sí Mike wọn ní ẹ̀yìn èèyàn mi wọ́n ní kò sí tó ń jẹ́ wípé wọ́n ń pa Kristẹni nìkan mo ní Kristẹni sì ni yín o wọ́n ní terrorism ni wọ́n wálẹ̀ ẹ bá wo body language wọn ẹ mọ̀ wípé hàn gan wọ́n kàn ṣáà ní àwọn gbọ́dọ̀ jáde wá sọ̀rọ̀ ní ṣe ìgbapò ní ẹ̀fà wọ́n lẹ̀ kàn fi action sọ̀rọ̀ action lológun máa fi sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n kàn náà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà tí wá jáde kí lẹ expect kẹsàn ká níta náà expect kẹtẹ ẹ̀sọ́ náà lẹ̀ ń sọ yìí náà ẹ jẹ́ lọ gbáradì kẹ ẹ lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ń bọ̀ kẹ ẹ gbọ̀n lálejò bó lè yín ó ṣe wá ràn yín lọ́wọ́ tí ó mọ̀ ràn yín lọ́wọ́ látọ̀ kan ẹ̀fẹ̀ kan wá nù Nàìjíríà bó ní kán ṣe ràn yín lọ́wọ́ ó dá bóyá intelligence yín débẹ̀ tó bá fẹ́ fún yín ní intelligence náà kán máa fóònù yín wọ́n mọ̀ ìyá ọ̀sọ́jọ́ sọlọ wọ́n mọ gbogbo inú igbó yín jù yín lọ èbá ṣe rescue àwọn ọmọ wọn kan ni tó yẹ pé wọ́n ti rescue wọn tán kí Nàìjíríà tó mọ̀ pé wọ́n ti rescue ọmọ wọn gbogbo ọ̀rẹ́ lísì tí ń fọ́n tán wájú kámẹ́rà lánàá àṣàrí dòkúbọ̀ ẹ̀yẹn tí ìyẹn tẹ́ pé ó ti disappear. There are no Christians being persecuted in Nigeria. Well, we are facing insecurity, especially terrorism, and it's something that has been affecting Nigeria for quite some time now. But as a group, talking about security heads, we've been doing our very best to checkmate this act of terrorism within the space of Nigeria. And you will recall recently, that's just last week,
the President, Commander-in-Chief of the Armed Forces, President Abala Lerefe Tinubu, recalibrated the security architecture by bringing on board officers of proven integrity who are seasoned in asymmetric warfare to add impetus to our operations. I want to assure Nigerians going forward that we're going to add more to what we're doing, add more impetus to our operations, and ensure that we checkmate this act of terrorism within Nigeria. And you know very well that terrorism is a global issue, it's a global problem. There are several countries that are challenged in that respect. And it calls for collective effort. So if we have countries out there who are ready to support Nigeria, we are ready to have them on board to help us checkmate the act of terrorism within the space of Nigeria. So we welcome everybody to support. That's my message. Thank you. Eléyìí tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan wípé àjọ CAN, Christian Association of Nigeria, pé wọ́n ganu sí máìkì, wọ́n sọ wípé Trump's remark is to fight terrorists, not Nigerians. Wọ́n ní àwọn èèyàn gbégbèkúgbè wọ́n ń jáde pé gbogbo narration tó ń push ní ìsìn bí ẹni pé wọ́n ń bọ̀ wá kojú Nàìjíríà ni. Pé ṣé àwọn èèyàn ṣẹ́rù ń bà wọ́n ni àbọ̀wọ́ yín ò mọ̀ bí kan náà àwọn bàbá tá gbé lánàá ṣe sọ wípé ta ló jí ẹran bí ìjẹ tó wá dáhùn wípé ṣe rí ẹran níyọ̀ lẹ́nu wọ́n ní ta ló jí ẹran bí wọ́n ní bóyá ẹran níyọ̀ àbí oníyọ̀. Trump ní òun fẹ́ ràn yín lọ́wọ́ bíjọba yín ò bá gbé gbèsè. Gbogbo wa náà la sì mọ̀, gbogbo wa la ń complain pé ìjọba yìí ò gbé ìgbésẹ̀ tá a fẹ́ kàn gbé. Wọ́n ń ṣe kinní pẹ̀lú àwọn, wọ́n ń fún àwọn bandits ní amnesty. Ẹ wá rí èèyàn tó fẹ́ ràn yín lọ́wọ́, àfẹ́ pẹ́ lórí ẹ̀ máa ti sọ púpọ̀ lọ́rọ̀ ẹ̀. Fáàtà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ́gbọ́n ìmọ̀ àtòyé tó fún wa lánàá. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ mi bá mi wọ́n ń kíra fẹ́mi àtàyà mo ní àwa náà kíra fọlọ́hun tán ní àkàwé ọ̀rọ̀ tá a fi ṣe lánàá. Òkun pupa níwájú ogun Fáráò lẹ́yìn pé àwọn ọmọ Nàìjíríà Ọlọ́run fẹ́ lo òkun pupa láti gbé ogun Fáráò mì ní ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o tí Yorùbá nation ó fi rọ̀nà lọ. Wọ́n tó bá wá ń retí pé bóyá Ọlọ́run ó sọjọ́ wo bí ó lè lóru ní Jésù ó ṣe dé ó yọ̀ lẹ́nu owó yín lẹ́ ń sọ kí ni interest Amẹ́ríkà ò nídìí wà láìsí súnmọ́ bí láìláìsí ilá wà. Amẹ́ríkà ò nídìí. Ẹbẹ̀ tí jọ ń ṣe relationship tẹ́lẹ̀. Ṣé ó yẹ̀ ń jẹ ni? Ó yẹ̀ ń jẹ rí. Wọ́n ti lọ ibì kan rí, ibẹ̀ ò dá, wọ́n lè ibì kan, ibẹ̀ ò dá, wọ́n tún lọ bí, ibẹ̀ ò dá, wọ́n lọ bí, ibẹ̀ ṣé wà Nàìjíríà rí? Ẹbẹ̀ yìí lẹ́lé wọn. Ṣé wà Nàìjíríà rí? Ṣé wọ́n dógun lẹ̀? Nígbà tán wá láyé kíni? Ṣé wọ́n dọ́tẹ̀ lẹ̀? Àwọn tó sì pè wọ́n náà ẹgbẹ́ APC ló pè wọ́n gbà náà aṣọ púpọ̀ lórí ẹ̀ lónìí. Wọ́n wá fẹ́ àwọn kìrìsìtẹ́nì wọ́n fẹ́ pè wọ́n wá nínú ìṣèjọba tí yín náà ẹ wá ń sá kíjokíjo. Ààrẹ Tinubu náà sì ti sọ pé wọ́n ń pa kìrìsìtẹ́nì rí lábẹ́ ìṣèjọba Jonathan. Ó ṣe wá jẹ́ da ilẹ̀ ń lo controversy lẹ́ ń lo propaganda. Yóò dáa fún Peter ó ti sọ níwájú kì í ṣe Peter Obi o Peter ó ti sọ níwájú. Ẹjá wá kó bẹ́ẹ̀ ẹjá wá àwọn èèyàn tí wọ́n mẹ́rin wá arákùnrin kan tó rúkọ rẹ̀ ń jẹ́ Stephen Kefas ó ní ẹ wá gbọ́ ó ní ní Gwazo Christian Community Association ní Borno State ó ní dítẹ̀lì rèé olórí bí wọ́n ṣe ń pa àwọn. Ó ní out of 176 churches ó ní that existed in that community. Only 148 out of 176, only 148 have been burned down. Don't say, power! Ẹ wá ní wọ́n fẹ́ lé àwọn Kìrìsìtẹ́nì kúrò ní north. Ẹ ń pa Mùsùlùmí, àná pa Mùsùlùmí. The life of everybody ló matter. Káwọn Mùsùlùmí náà jáde. Ó yẹ kẹ́ ẹ gbèsè kiri Mùsùlùmí tó ń pa. Ọ̀rọ̀ yóò yé yín ni. Ọmọ ìyá méjì. Ìyẹn kan fi ìyà jẹ yín. Ìwọ wà nù lé ò sọ̀rọ̀. Ìkejì oyolúndù kalẹ̀ ìkejì rẹ̀ wá bọ́ta òun wá rè pé wá kígbàjarè síta wá ràn wá lọ́wọ́ o ìwọ ò sọ̀rọ̀ o olùrànlọ́wọ́ wá dé ìyẹn kan náà ní fi àjọ ọmọ ìyá méjì o ká lọ́mọ ìyá mẹ́ta àbí ìbẹ́ta ìyẹn kan náà ní fi àjẹ́ o ìkànnù yín wá kígbàjarè síta wọ́n ń pa wọn o wọ́n ti fẹ́ pa òun tán o nítorí ẹ̀sìn òun o ìwọ wá ẹnìkan náà ní sì ní lára wọ́n wá wọlé padà ó mú ẹni tó fẹ́ gbèjà rẹ̀ ó mú bọ̀
ò wá ní kán máa wà gbèjà rẹ o tán bá tí ò bá ti lè sọ pé wọ́n ń pa òun náà ìwọ náà ràn lọ́wọ́ kò ní ó ti ẹ̀ dá o ẹ ṣé o wọ́n ń pa òun náà torí pé òun jẹ́ mùsùlùmí o ẹni tó fẹ́ wá gbèjà yín yóò mọ̀ wípé òun ó tún double strength òun pé táwa ló ń pàwọ́ sẹ́ni tó ń pàwọ́ yàtọ̀ sẹ́ni tó ń pàwọ́ èèyàn kan náà ni ò ti ẹ̀ dá ó sì yẹ kó rí nìyẹn kọ́mọ ìyá kejì wa mọ̀ ní ẹ jáde o ẹ mọ̀ ràn lọ́wọ́ o nígbà tí o ti lè dárúkọ pé wọ́n ń pa òun náà yẹn o ṣé bẹ́ẹ̀ tiẹ̀ kọ́kọ́ jẹ́ kí wọ́n bá yín pani lára yín náà kẹ́ ẹ tó wá mọ̀ búra yín pé kò dáń tó ṣe yẹn o ó yẹ kó o sọ tèmi náà fún ọ ó yẹ kó o sọ tèmi náà fún ọ ṣùgbọ́n nígbà tí ó tán sì ti tẹ́ ti jọ ní olùrànlọ́wọ́ kí ni mọ̀nàfíìkì tẹ́ wá ń ṣe ẹ kórúkọ jáde wọ́n ti kó kọjáde gan ní ìsìn wọ́n ní wọ́n ń pa àwọn mùsùlùmí yẹ àwọn tán pa náà rè mú ló ti ẹ̀dá àbáyín gbé òkè kẹ mọ́ rò pé bóyá kìnnìkan àbáyín gbé orúkọ gbogbo àwọn tán ń pa orúkọ wọn dà ẹ bá ń wá jáde wọ́n ní it will be deceitful of me to say that only Christian have been náà ń pa wípé wọ́n ń pa àwọn mùsùlùmí náà in August this year wọ́n ní àwọn bandits wọ́n ní wọ́n pa 12 nínú àwọn ọmọ Hausa worshippers ní Mantau Mosque Malu Famshi local government which claim over 100 lives àwọn náà tẹ òkú lọ rẹpẹtẹ mo ní tá à ń sọ nìyẹn àwọn onígbà wọn ń gbọ̀wọ́ ẹsẹ̀ ń dé ó ṣe wá ìlara náà fi mú orúkọ ìjáde o wọ́n sì lára dé bẹ́ẹ̀ ni o ṣùgbọ́n wọn mọ̀ páwọn tó ń kó bá gọ́ọ̀mẹ̀ntì sí àbí nígbà tí Christian bá jáde tó ní 7,000 náà ti pa nú ọdún inú àwọn ẹ bá ń wá àwọn mùsùlùmí náà ti mú tiwọn jáde báyìí àti rí 112 a mọ̀ wo àwọn mìíràn tó máa mórúkọ wọn jáde tó bá wá tún ro owó ẹ̀ papọ̀ lápapọ̀ ǹjẹ́ kò ní jẹ́ kò ní pọ̀ sí wọ́n fi ń kó bára wọn sí ni bẹ́ẹ̀ náà ni àwọn bandits náà wọ́n náà àti Gumi wọ́n náà ń sọ wípé Amẹ́ríkà ò lọ́ọ̀bù yín o wọ́n fẹ́ gba nǹkan àlùmọ́ọ́nì yìí ni mo ní ẹ̀tànra nǹkan tó sáfẹ́ lò nìyẹn láti sọ wípé k'Amẹ́ríkà mọ̀ wá Amẹ́ríkà ti dé tán bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ dé Kánò ní Abala Sanawole mi tá a ti gbọ́ tó sọ wípé àwọn ọmọléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n dojúkọ àwọn báńdíìtì wípé wọ́n ń pa 19 nínú wọn mo ní pápá àpáńtà fẹ́ mọ́ gbọ́ rẹ̀ bóyá owó eléyìí tí USA bá gbọ́ bóyá wọ́n lè gbójú ṣùgbọ́n àwọn ò ní láìkì kan gbójú ní láìkì kan gbójú ní láìkì ẹ̀ rárá kan wáìpù wọn bẹ́ẹ̀ náà ni Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà bá ganu sí máìkì ẹ mọ pléènì kan ìkànnà àwọn bọ́mbà pléènì burúkú tí kíní gbé lọ Iran tán lè fi ju àdó olóró bẹ́ẹ̀ tán náà ń ṣe nuclear plant tán lè ju àdó olóró bẹ́ẹ̀ bí steel kíní kan náà ń pè ó ní kó gbé wá sí Sambisa olóhùn gan náà nídìí kan wáìpù wọn gbogbo ẹ̀ náà láàmú gbọ́ lónìí gbogbo ohun tí Gumi tó fi dán an lóhùn nínú Abala Sanawole ètò ní òrùpa ní nǹkan míì tá a tún fẹ́ ń gbọ́ mọ́ nínú Abala Sanawole àti gbọ́tọ̀gá ológun àti bàbá Fárótì nínú kíní láti lò àti lò ti Natasha ó dá ibi láàrin Nicki Minaj jẹ́jẹ́ aṣọ ti Nicki Minaj níbi tí olórin àgbáyé òun tí wọ́n ti bí bèbí òun náà ti ganu sí máìkì ó dúpẹ́ lọ́wọ́ Trump ó ní. Reading this made me feel a deep sense of gratitude. We live in a country where we can freely worship God. No group should ever be persecuted for practicing their religion. Only we don't have to share the same beliefs in order for us to respect each other. Numerous countries all around the world are being affected by this horror, and it's dangerous to pretend we don't notice it. Thank you to the president and his team for taking this serious. God bless every persecuted Christian. Let's remember to lift them up in prayer. Yóò dáa fún olórin ni. Bẹ́ẹ̀ náà ni àwọn kan mo gbọ́ tí Dr. Abati náà ń bú Amẹ́ríkà pé ó ṣe wá jẹ́dà ṣé Nàìjíríà nìkan wá ní kínní kò ṣe gba kínní lọ kó lọ help wọn. Ṣé Nàìjíríà nìkan gan-an fi sí kàtígórì yẹn ni? Wọ́n fi China síbẹ̀, wọ́n fa àwọn míì sí, ó dà pé Cuba náà wà ń bẹ̀. Nàìjíríà ló pariwo síta. Àwọn èèyàn ń wò pé ó ti fà wọ́n sí, ó ti fà wọ́n sí náà nù. Wọ́n sì ń gbé ìgbésẹ̀ bí ó ṣe yọ orúkọ àwọn kó ń bẹ. Nàìjíríà aláriwo tán tírẹ́tì yẹn tán láwọn ń dókùkù lajà mọ́ Trump. Ẹ fẹ́ ṣera yín pa. Ṣùgbọ́n arákùnrin Sodiq Abba tó sọ fún wa wípé n tó wà lẹ́yìn ọ̀fàjòjé lọ
pé òun ó sọ àṣírí ibẹ̀ fún wa à ń bọ̀ ń bẹ̀ nú ròyìn àní rí jù báyìí lọ́nu gbogbo Abala Sanawole ní pápápá ẹ̀já wọnú abala tí wọ́n mọ̀ tẹ̀lé abala èèyàn olólùfẹ́ wa abala comment section àyà náà ti ń jọ́ọ̀gì ó yá pápápá gbé wa débẹ̀ tó ní dùn mọ̀ràn ìmọ̀ràn ṣùgbọ́n kọ́mẹ̀ntì pọ̀ ó àkànrà ìjọ lónìí. mo máa tún kí wa káàbọ̀ sínú abala comment section abala èèyàn olólùfẹ́ wa alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ̀já mú ọ̀rọ̀ àwọn onídàtà gbọ́ ní Nàìjíríà ìyá wa Mọ́tọ́lárí Martins náà já wa sí wọ́n ní ẹ̀yin tẹ́ ń wò wá láti Nàìjíríà tẹ́ bá fẹ́ wo YouTube ẹ rí change quality video sí eléyìí tó kéré jù ẹ wo ibi òkè yẹn lẹ́kọ̀ọ́ tẹ̀ kíní tó rọra rí rogodo lókè bíi nọ́ọ̀tì hùn yóò wá gbé yín wá bí ẹ wà á tẹ quality lẹ́wà tẹ ẹ wà á lọ mú 144 ẹ rí pé auto recommended wà ń bẹ ẹ wà á tẹ advance tẹ́ bá ti débi ẹ 480p ló gbé sí ẹ tẹ advance bẹ́ẹ̀ bá ti wá tẹ advance yóò fún yín ní option 480 360 240 144p ní kẹ́ ẹ mú wọ́n ní kò ní jẹ́ dátà yín mọ́ o ó ní mo ní kí n fi tó yín létí ẹjẹ́ àdúgbò lọ́wọ́ mọ̀mọ́ wa Mọ́tọ́lárí Martins mọ́mọ́ wa Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá kọrin ayọ̀ ọkọ wa tó ṣàprápra a máa ń gbádùn yín èmi náà ń gbádùn yín more wisdom knowledge and understanding in Jesus mighty name amen wọ́n ní ká kí àyà love you we love you too. mọ́ mi dọ̀ká àti jálẹ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa a nífẹ̀ẹ́ yín o èmi náà nífẹ̀ẹ́ yín àyà náà ló nífẹ̀ẹ́ yín wọ́n tẹ love sí a láti Netherlands. àtàbọ́láńlé Ògúndọ́lá mọ́ mi màmá dọ́là wọ́n ní welcome Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìgbádùn I met with one of your wives yesterday mama Fúnmilọ́lá Bello wow. We had a very nice time together. Bobby, you're a lucky man. Oh. God will continue to uphold you. Love from Mama Dollar. Ẹ sì ṣáájú èmi ò ní nǹkan gan ẹ ṣáájú mi rí wọn. Àtìmọ́ mi ò Yẹmí Sàláù wọ́n ní mo kí yín o Ọ̀gbẹ́ni Ọláyọmí Kòìkí ẹ kú àṣẹ̀ǹdè màmá ẹ̀yin wọn ò ní bàjẹ́ o may her soul rest in peace amen. Monisola Rahman wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè awẹ́kú tíátíá o tíratíra ṣeun orí àsárédòkúbọ̀ yìí wọ́n ló ti yí sí ọ̀rọ̀ wípé Niger Delta struggle ní Sákọ́jìyà ọmọ káàárọ̀ oòjíire létí yá ó lé ní àìmọ́ pèsè rẹ̀ lólè kò ní nǹkan kan lọ́pọlọ owó activist ló fi ń jẹun I love ìran mi wọ́n tẹ love sí a ẹmọ́jà àbúyàn kankan mọ́ mi ẹ̀bẹ́ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Mary Odùnúyì wọ́n ní mú kí gbogbo ẹbí bàbá wa Kòìkí fún ìpapòdà màmá wọn o ìyá Yorùbá nation kí Olúwa bá wa gbé ẹ̀mí màmá wa sí afẹ́fẹ́ rere o Olúwa kó tu gbogbo wa nínú àti àdúlé aláyọ̀ yìí akó ara fẹ́ra kó Oòduà nation aṣojú ẹ̀mí wa àwa tó kù láìpẹ́ àṣẹ Èdùmàrè tínú àwọn màmá wa náà àwọn bàbá tó ti lọ́wọ́ mọ̀ ọdún lọ́hùn. mọ́ mi Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Obi Adé tó ń sọ̀rọ̀ sí Tinubu ṣe yìí Lagos boys tí bàtì kò sí ìjọba rẹ̀ wípé kí wọ́n kúrò nínú ìjọba náà àṣẹ orúkọ Wálé Ẹdùn ó yọ nínú àwọn tó fẹ́ gbàjọba irọ́ àwọn tó fẹ́ gbàjọba kọ́ o ẹ lọ tún ka nínú àwọn tó fẹ́ pa òun ní nọ́mbà 4 nínú àwọn tó fẹ́ pa tán bá gbàjọba ló bá dákú ni wọ́n ṣe gbé lọ fún ìtọ́jú l'Amẹ́ríkà bẹ́ẹ̀ ni àwọn náà ti gbé Fulanis are invaders of the land bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella o wọ́n ní yóò máa lẹ́yìn o ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí èlé wọ́n ní ẹ̀yin alálẹ̀ dìde kí ẹ wá gbèjà wa kí ẹ wá gbà wá lọ́wọ́ àwọn ogun fara ìlú Nàìjíríà kí àwọn ọmọ ológo lọ sínú ògo ìlú ológo ilẹ̀ òmìnira tí ẹ ti pèsè fún wa. Bíbí Táyọ̀ Adéyẹmí wọ́n ní àṣà àrídì dream àwọn ló ń lálà ní ojú oorun ló wà. Kánjú Abẹ́ǹkó wọ́n ní kí ààrẹ mú Kòǹgí lọ́wọ́ náà o àwọn amòòkùnsìkà ìdájọ́ dé ọjọ́ ìdájọ́ ti dé. mọ́mí anna ń sún wọn ní Ọ̀gbẹ́ni Bobby àtàyà mú kí ẹ kò ní ṣubú dànù àmì ò lágbára Ọlọ́run ẹkú iṣẹ́ ìlú ẹ jọ̀wọ́ CSI is not a criminal, free him now. Oòduà nation ogun ìmọ̀ àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bá mi Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá ibà ìyá ibà tí ń kú mi ọ̀ tí ń kú ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdẹ̀ àṣàrí ìdòkúbọ̀ ẹlẹ́nu jáwáyà ó ní agbára kò lò ó kó kojú Boko Haram níranù ire o from New York City wọ́n tẹ lọ́ọ̀sì àwọn tó wà lólú ìlú gan-an l'Amẹ́ríkà ẹ bá kí Trump o ẹni kò yára pápá o
mọ́àmí Victoria Bádéjọ wọ́n ní akó àsìkò yóò ibà Kúndùsì àti gbogbo àwa ìdílé aláyọ̀ yìí o. wọ́n ní agúnbàjẹ́ òlòdó ẹnu lásán lòdó wọn o, kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ ṣe tí Trump bá fẹ́ wá láti pa gbogbo àwọn bandits àti terrorists. àṣà àrídòkúbọ̀ kan sakara ní Oòduà nation ogun makire o. wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àmúrí whiny Trump please go ahead and come to Nigeria. mo bá yín fi fast sí. At Michael Jr. wọ́n ní èmi ni tí ó yan Michael lọ́sọ̀nà nazaleluya láti súlérè yìí bá gbọ́n má bí wọ́n mú un jẹ́ ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. gbogbo ẹni tí ó bá ní kí àwọn Amẹ́ríkà máa wà gbèjà wa mọ̀jà ṣépè fún èèyàn kankan ibi tán rí mọ̀nù àwa láàmú pariwo lé wọn lórí. ṣé ẹ rí ibi tí ayé Nàìjíríà bàjẹ́ dé mo sunkún sínú báyìí ni o mọ̀ mi mọ̀ sunkún. Sunday Igboho ló tún fẹ́ gbàgbèjà wa ìjọba Nàìjíríà tún dojú ogun kọ́ abẹ́ẹ̀ rí. bẹ́ẹ̀ náà ni àtìrẹ́mìrẹ́mì yìí kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Asari and Fani Kayode need to go ask youth in Yemen and Iran. I bet those cards go run to Niger Republic. Nobody or country ever dare America. God own country. God bless America. I stand with President Trump. At Modupe Adenuga Willa, only Lagos Commissioner of Police will not know peace. They should go to Sambisa Forest. Ìgbẹ̀yìn wọn máa kún fún ìpààyàn kékeré Yorùbá nation going back. bẹ́ẹ̀ náà ni àti Richard ọmọkànra wọn ní obì akó ètò ọlọ́run ní tó àsàrídòkúbọ̀ tí kò ní ọpọlọ èrí kọ́tà nìkan ni ó ń fọ̀ ní ilé rẹ̀ ní ìgbà ìdìbò tí ó ń pariwo pé wọ́n fẹ́ pa òun. bẹ́ẹ̀ ni mo rí tó gbé gbogbo àwọn kinní kan tó ti dọ̀tí tó ti rust àwọn irin tó náà ju àdó olóró sí ilé òun. ó ń fẹnu já wáyà ni ó ń fẹ́ fún fo Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Samuel Akínọlá bá mi ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby dídìrín ní àsàrídòkúbọ̀ o. wọ́n fẹ́ ti ààrẹ pa ni àwa ń retí Amẹ́ríkà ní tiwa ìbẹ̀rù Trump ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n fún Nàìjíríà. àwọn aninilára àsantàn náà bá rí ẹni tó fẹ́ ní wọ́n lára àṣẹrù mọ́ bá wọn èyí sì ní àwọn ọmọ Nàìjíríà lára. bá mi Kẹ́hìndé Òṣèré Sálímọ̀ wọ́n ní orí àsàrídòkúbọ̀ ti burú gbogbo agbára tí àsàrí ní kílódé tí kò fi dojú ìjà kọ àwọn agbésùnmọ̀mí Fúlàní tí ń pa àwọn ọmọ Nàìjíríà rádaràda. At Fagbile Elizabeth, when Nigeria is a country of whom you know before you can be someone. Connection. Mommy to Inori, when with this man big belly and head, in the brag like this, Asari that cannot attack bandits. Love combat the American army. They play. At Bami Okenla, they don't want to CP. Jimo, he doesn't appear like a thoroughbred professional. How come? He unilaterally declared Sowore wanted without a court order or police bulletin to that effect. Although I'm not Sowore's fan, but the truth must be told. Ẹ̀sùn kírun jàre bàbá mi níjẹ̀bú. Àti Yétúndé Àrẹ̀mú wọ́n ní àsàrídòkúbọ̀ ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ ibo ni òun wà nígbà tí wọ́n ń pa àwọn ènìyàn tí Nàìjíríà bá mọ ohun tó yẹ kó ṣe. Tó sì ṣe Amẹ́ríkà ò nídìí àti wá mọ́ halẹ̀ mọ́ yín. Kò ní hàn nídìí àti náà gbéràn lọ́wọ́ bá yín. Mọ́mí Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ní òbí tèmi nìkan àtàyà ìbáṣojú abẹ ní kò ẹ jọ̀ọ́ ẹ má bínú o àwọn arìnrìn tí wọ́n ń sọ̀rọ̀ sí Trump tó fẹ́ wá gbà wá nínú ìṣòro níbo ni wọ́n wà láti ìgbà tí agbénipa ń pa àwọn ènìyàn bí ẹran olórí ibú láwọn eléyìí o. alábọ̀dé nọ́mbà 1 wọ́n fún wọn nọ́mbà wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu Oòduà nation going back kíre o Trump máa bọ̀ o wọ́n náà retí rẹ̀. At Amazing Grace wọ́n ní don't the likes of this Asari know the way to the airport to fly and meet Trump. Kọ́mọ̀ wulẹ̀ dúró de kọ́rẹ́ ìbá l'Amẹ́ríkà. Dokuba and all his cohorts don't have love for Nigeria. Mi rò pọ̀ fún wọn visa rí bẹ́ẹ̀. Bóyá tó ń dùn wọ́n nìyẹn gbogbo wọn ṣe jáde. Wọn ò gbọ́ kí Dokuba lọ Amẹ́ríkà rí. They are defending their stomach. Shame on them. Olúwa máa gbé ọwọ́ yín sókè àmì Ọ̀gbẹ́ni Bobby. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ màmá sójà àgbà from Canada. At Motunrayo Àríkẹ́ wọ́n ní ibà Musin olóòṣà ó ga o. At Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tó mọ́ mi o. Bá mi fọlọ́nṣẹ́ ta nímọ̀ láwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò gbogbo àwọn tó ń bá ààrẹ ṣiṣẹ́ lẹ́fẹ̀ẹ́kọ́ àti àwọn lọ́gàlọ́gà iléeṣẹ́ ìjọba onírọ́ ní gbogbo wọn. Ọ̀gbẹ́ni Bobby láti ìgbà tí ààrẹ ti gorí oyè ààrẹ Tinubu kò lọ sí Amẹ́ríkà ààrẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ Olúwa bá wa pín Nàìjíríà mi Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́àmí Oyèmí Sàlá wọ́n ní ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby o Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ o. Gbogbo àwọn tó ń ṣe àtakò ìrànlọ́wọ́ Amẹ́ríkà yìí wọ́n ti gba owó ìpolongo 2027 nìyẹn ni wọ́n ṣe ń fọ́n itọ́ sí ojú kámẹ́rà àsàrídòkúbọ̀ sì máa tẹ́ kí ó tó dúró wọ́n tẹ lọ́ọ̀bù sí a. ṣé ẹ ti rí àṣàrí yẹn ojú ayé ló ń ṣe ẹ mọ̀ wò tásìrí wọ́n dìtẹ̀ gbàjọba bá tú tán
ọkàn mi ń sọ pé orúkọ rẹ̀ ó wà ń bẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ bá mi Olúkáyọ̀dé Hamzat. Àwọn ní àwọn alákòóbá ara yín lẹ máa kóbá torí gbogbo kàntànkàntàn tí ẹ̀ ń sọ yìí, àwọn akóbá rẹ̀ tán àbá tètè já wọ́n tàn mọ́. Àtẹ́sítà Sọ́sànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o, ẹ ṣeun fún ìròyìn ayọ̀, ìròyìn gbé wa débẹ̀, ẹ bá wa kí àyà Yorùbá Nation going back, àyà náà ń gbọ́ o. Àtìmọ́dúpẹ́ Adénúgà Williams wọ́n ní Olúwa tẹ Màmá Koiki wá sí afẹ́fẹ́ rere, àmì iwájú wọn á dára, ẹ̀yin màmá kò ní bàjẹ́, àṣẹ Ìdùmarè. At Ife Thomas àti ẹni yìí bò ń bí wọ́n ní Russia can't fight America. At Tina Ibeme wọ́n ní that Dokubo behave childish, just open his mouth anyhow. Wetin you call yourself? Nuisance Dokubo. At Great Grace TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby well done o, a máa ń gbádùn ètò yín gan ni o, ẹ ṣeun o, Ọlọ́run ó gbádùn gbogbo wa, àwa náà ó sì gbádùn Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, àṣẹ Ọlọ́run ṣe tán tí wọ́n fẹ́ gbé wá níjà ni o. Wọ́n ní Trump ni wọ́n fẹ́ lò fún wa níbẹ̀ ni adẹ̀ máa tún rí àánú gbà lórúkọ ńlá Jésù. Ẹkú iṣẹ́ náà wọ́n tẹ lọ́ọ̀sì àti kànpanu. Bẹ́ẹ̀ náà ni àti Josephine Smith wọ́n ní àṣàrí dòkun don't have brain, he's just open his mouth to talk ìsọkúsọ. Àti Yétúndé Àrẹ̀mú Cole wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìwà tó ṣàprápra, ibà mathematician abẹ́rẹ́, I love your analogy and see the vision with you. Ẹ ṣeun ṣeun ẹwọ náà pẹ̀lú mi. Oòduà Nation is a way to go. Ó ní ìdí kéèyàn catapult inú ẹ̀mí kó tó yé èèyàn. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ta ló ń jẹun tájà ń jùrù lọ́rọ̀ àwọn tí wọ́n ń gbó ẹnu sí Trump, wọ́n jẹ́ dẹ́ra wọn máwọn tó máa gbà wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo bọ́ọ̀sì wa ní UK London transport electric bus ni wọ́n ń lò, wọ́n lo epo mọ́ o. Ẹ fi Nàìjíríà lẹ́ẹ̀kan mọ́ pọ́n epo lé, epo táwọn èèyàn ti kó ń di ẹ́. Lithium náà sì rèé, wọ́n ti rèé buwọ́lu àjọṣepọ̀ pẹ̀lú Ukraine, wọ́n ní lithium burúkú. Àti Isaac Adéwùsì bá mi dáadáa wọ́n ní Obi ó ṣeun o dádì ẹ̀ ṣeun, èyí náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Alájà Àyìnlá Ọmọwúrà nìyẹn o, he is one of my favourite Àpàlà artists, God bless him in eternity, amen. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi you are very right, ọwọ́ ìjọba Nàìjíríà ò mọ̀ lórí bí Nàìjíríà ṣe dà lónìí. Àtọmọlẹ́wà Adésọlá mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọlọ́mọlú, the good Lord will continue to strengthen and uphold you in Jesus' name. Amen. May the soul of Koiki's mom rest in perfect peace. My condolences to Koiki, Oòduà Nation. Ní kíákíá no going back. Wọ́n tẹ love sí arẹpẹtẹ múrí pia múrí wine kéèkì lówó èmi jẹ. For all of you, for you and Aya, ẹ jẹ́ kí gbogbo wa jọ pín àti gbogbo ilé. Máàmi orí Ọlọ́run Rees wọ́n ní Ìbà Gumi ẹ bá mi sọ fún bá mi Akínyẹmí òní pé ọkọ ìyàwó ni mo sọ wípé mo rán ọmọ oníkólóòsì sí kó wá bá mi play strikers role nínú palace wọn. Ọkọ ìyàwó wo ń bẹ̀ ṣé àfikẹ́ ya ran sí palace Olúwo. Kàn ìyàwó lè rí àwọn gidi tí wọ́n lójú kìí ṣe mò ń díyan lójú orí Orísun Dallas Texas ẹ mọ̀ wọ́rí mò ń sọ yín ni. Mọ́ọ̀mí olórí Sadé Lótò wọ́n ní General Bobby ẹgbẹ́ iṣẹ́ takuntakun ayọ̀ rẹpẹtẹ ẹ̀yin Yorùbá ẹ jí nínú oorun ẹ pè fún ìdádúró orílẹ̀-èdè Yorùbá ní kíákíá o. Tinubu jí nínú oorun òfin CSI sílẹ̀ kì í sọ̀daràn. Oòduà Nation going back àyà ìmọ̀dó eré kabi tí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n ṣe ka méjì sókè bíi ti bàbá wa Sage Awólọ́wọ̀. Àti Olúwọlé Bákàrẹ̀ ẹ̀mọ̀ kújọ́ mẹ́ta wọ́n ní ibà Kàsóńgó yéèyé wọ́n bú sẹ́rìn òponú ní bọ̀bọ́ àṣàrí yìí o. Ẹni ìjà òde bá ló ń pera rẹ̀ lọ́kùnrin, mo rò wípé ó ṣẹ̀ṣẹ̀ mú káíkáí, ó ṣẹ̀ṣẹ̀ mú ni àwọn káíkáí wọ̀rí ọ̀dẹ̀. Olúwọlé from Dallas, okay from Dallas, mo rí èbó tẹ́ sọ di Yorùbá ń bẹ̀ wọ́n yọ yẹ yín bá mi wọ́n tẹ love sí a. Àtẹ̀mí Fásakin àwọn èèyàn pọ̀ ní kọ́mẹ́ǹtì lónìí o, pàápàá jùlọ àwọn tá àrọ́wọ́ wọn rí wọ́n ní yes Ọ̀gbẹ́ni Bobby we really need the US to intervene in our situation in our country Nigeria. Àtọmọlára wọn ní ó Bobby ibà Oòduà Nation káfọ́tà ikú iṣẹ́ ìròyìn ọlọ́mọ ìlú Ọlọ́run yóò máa bá yín ṣe àmì o. Mo kí bro wa Koiki kú àṣẹyìndé ti mọ̀mọ́ wa, Ọlọ́run dúró tì yàn mí o, yóò sì tẹ́ mọ̀mọ́ sí afẹ́fẹ́ rere. Wọ́n tẹ flower sí mọ̀mọ́ from Canada. Bá mi Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní ìbásan láàrin àjẹnimú ní pẹ̀kọ̀rọ̀ tí ó bá jẹ́ wípé àbí tí ó bá jẹ́ wípé resources ni wọ́n fẹ́ wá kó ní mí ní àtàrọ̀ kò wúlò fún àwọn mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ni wọ́n ní kàkà kí kéku mọ́ jẹ́ sèse yóò fi ṣàwádànù. Ó ń pẹ́ kí wọ́n tó kó gbogbo ẹ̀ lọ sí ọ̀. Bá mi Olúwọlé from Dallas.
at mọ́ mi Janet Adégbẹdẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá kú sẹ́ o mọ́ mi ẹ ṣeun ẹ jọ̀wọ́ ẹ bá mi sọ fún gbogbo wa tó ń lọ ilẹ̀ lérí pé ká lọ fọkàn balẹ̀ mọ́ mi ti ríran olúwa ṣeun olúwa mú un tó máa ṣe wọ́n tẹ lọ́ọ̀bù sí a àti nǹkan panu. mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní àgbàtán là ń gbọ̀lẹ̀ bá a bá dáṣọ fọ́lẹ̀ apaláró ni mọ́ mi ẹ pa mí bàgbàlagbà bá pòwe ọmọ sọ fún àbí ọmọ àgbàlagbà ni mo sọ fún wọn rí pé yóò pa mí mọ́ mi ẹ mọ́ bínú wọ́n ní ọ̀rọ̀ kì í síbẹ̀ ó bí ìwà pa omi àgbàlagbà ni mo sọ fún ọmọdé pé yóò pa mí o ẹ kú àgbà mọ́ mi òwe Yorùbá nìyẹn love from Mama Dollar wọ́n tẹ love sí a. mọ́ mi Alájà Mọ̀dínà Solomon wọ́n ní àyà tí ń bá yín Ọlọ́run I'm just laughing with your analysis òótọ́ ni. bá mi Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby great work God bless you wọ́n tẹ love sí a you are strong and brave. èmi nígbàgbọ́ náà Ọlọ́run ní ibi tó bá ti sọ yes fún mi mo mọ̀ ẹ bá ń kí mọ́mí mi. àti Olúyọ̀mí Olúwọlé à ń lọ sọ́dọ̀ bá mi Rotarian wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby family ńkọ́ dáadáa ni so sorry for the loss of Mama Akíntóyè kọ́ Mama Akíntóyè ti ṣáájú wọn o Mama Kóìkí ni o may God comfort the family and all of us generally may she have eternal rest ọdún ajínà síra wọn àmì o apá ìsẹ̀yìndé Oòduà national government Rotarian Olúwọlé Olúyọ̀mí from Eastern Texas. bá mi Rẹ̀mí Kásálí wọ́n ní thank God let America intervene pé tí àwọn Nigeria government bá go to the right thing what are we still waiting for let everyone go Oòduà nation is the solution we appreciate you Bobby for all your efforts that kept us in limelight ọlọ́mọ̀ni Oòduà for sure Rẹ̀mí Yankee bá mi ẹ ṣé. bẹ́ẹ̀ náà ni at mọ́mí Debbie Ajewole Precious wọ́n ní good evening Precious Ọ̀gbẹ́ni Bobby well done job I think the Niger president should address the nation to clarify the message from US president misinterpretation is going around bẹ́ẹ̀ ni o misinterpretation yẹn le gan bẹ́ẹ̀ ṣùgbọ́n àjọ kan ti dá sí báyìí some comments made by some folks could seriously add more to the problem this is serious more love wọ́n tẹ love sí a. at mọ́mí Àrínọlá Adédèjẹ́ wọ́n ní I greet you Mr. Bobby you're doing well God bless you more grace and wisdom and understanding mọ́mí wà nú ẹ̀mí mo sàmì sí i mọ́mí tá a kà lítọ́ Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kó ètò Ọlọ́run yóò máa bá a ṣe àmì ọ̀rọ̀ ti lójútùú ó ti hàn pé àwọn ènìyàn yìí ni wọ́n wà nídìí pípa àwọn ènìyàn kí nìdí tí wọ́n fi fẹ́ kí Trump wá láti California ẹ̀yin ni ẹ bá wa tẹ lẹ́tà sí Trump gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ wà ń bẹ̀ àsìkò wa rèé. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní ọkùnrin olórí gbòǹgbò tó para rẹ̀ ní Àsárídòkúbọ̀ má gọ̀ o ó gọ̀ púpọ̀ o kí ló ní kí ló jẹ́ kí ló gbẹ́kẹ̀lé alákòóbá ènìyàn ẹ má dá lóhùn o ọ̀dẹ̀ ní o kú lẹ́gàrí ẹ má bínú Akínyẹmí ò ní from us báàmí ò rántí kíá. At Kemo Blonsky wọ́n ní Àsárídòkúbọ̀ just dey look for attention he wants Tinubu to recognize him ó lè ẹlẹ́nu tọ̀ọ̀kù. At Funsho Akinfola wọ́n ní you this commissioner of Lagos don't worry your sufferness is waiting for you at front when you retire mark my word. so wọlé délé èèyàn tẹ́ mọ̀ ni ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó ti bá o. At Kosiranu wọ́n ní ó bí ibà wẹ̀dẹ́ ibà ó sojú mi kòrò ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ ìjọba burúkú ìjọba adójútì ní ìjọba Tinubu in fact I don't understand how to describe that old man painful part Trump may not invade Nigeria because of their vested interest Ọlọ́run ó jẹ́ ó invade ẹ̀ kì í sì ìsọmọ Nàìjíríà ní bọ́ wà invade torí mọ̀mọ́ wa Debbie Ajewole wọ́n ti ní ká sọ dáadáa àwọn Boko Haram ló ń bọ̀ wá pa kí ló ń bà wọ́n lẹ́rù gómìnà ń sọ̀sọ̀kúsọ gbọ́ ẹ̀nú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. At Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gbà fún yín o nínú gbogbo submission yín ní alẹ́ òní o ẹ túnbọ̀ bá wa tẹnu mọ́ wípé a fẹ́ ìrànlọ́wọ́ Trump ní Nàìjíríà báyìí o tí wọ́n bá ti fẹ́ Trump kí ó wá ràn wá lọ́wọ́ kí Tinubu jẹ́ kí Yorùbá máa lọ tóun ò bá sì tẹ̀lé wá kó máa jọba lórí Nàìjíríà rẹ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Ahmed Akínlábí wọ́n ní mo kí bàbá Bobby èmi náà kí o the next governor of Iwo State òbí tó ń gbà yọ sí mi ẹ sì kú àmójúbà Yorùbá nation náà wà bẹ́ẹ̀ ni a tù wà lára ó ti dé o Ọlọ́run ti mú Mufti Ìwó tó ń pariwo sàríà lọ àbẹ́ẹ̀ rí wọ́n ti ń gbọ̀n wọ́n tó ara ẹ sọ fún Trump kó má gbàgbé àwọn olórí Kwara Muslim life matters bẹ́ẹ̀ ni o Muslim lives matter
Christian lives matter, oníṣẹ̀ṣe lives matter, ẹ jẹ́ gbogbo àjọ panupọ̀, ẹ má jẹ́ kí àwọn tí ń ṣe sánà ní Kristẹni torí pé wọ́n pariwo síta, ẹ sọpọ́ọ̀tì wọn kẹ́yìn náà sọ ti yín. Bẹ́ẹ̀ náà ni Àtàlí Bákàrẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akú iṣẹ́ o. You see the problem we have in Nigeria, the police, army, navy and all law enforcement agencies have been compromised by Buhari administration. Bẹ́ẹ̀ náà ni àti Martin Adébọ̀wálé wọ́n ní ọpọlọ man tó sọ̀rọ̀ yìí máa ti yòrò kẹ 40 years of pie, the same group of people, àwọn ọlọ́pọlọ wèrè náà ló ń lọ chọ́ọ̀chì ẹ̀ ilé yìí pásítọ̀. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní pásítọ̀ tó ní kò sí ìbò dídì ní 2027 ó dàbí ẹni wípé ó ti fẹ́ fi ojú hàn nítorí níjọ́ tí Yorùbá bá gba òmìnira mo máa pa ẹran kan ní ọjọ́ náà. Mọ́ọ̀mí ẹmọ tó wà lọ́kàn mi ni. Mọ́ọ̀mí Ọlápẹ́jọ́ Àṣàyè wọ́n ní obì ìbáṣojú abẹ ní kò akó ẹ̀yìn màmá White Lion Kóìkí Ọlọ́run yóò fi ọ̀run kẹ́ màmá wa àmì àwọn Nàìjíríà tó ń pariwo kí President Trump má wá sí Nàìjíríà ń jà fún ara wọn ní o. Mo gbàdúrà wípé ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ tí àwa ọmọ Oòduà yóò fi rí ọ̀nà lọ kí Ọlọ́run jẹ́ kí ó tètè ṣẹlẹ̀ àmì. Ilé yá ọmọ Oòduà ilé ti yá o. Ire o wọ́n tẹ love sí from Chicago. Àti ìyá àbèjì Ọlábísí wọ́n ní yes let them come and save our life. Báàmí Akínyẹmí ò ní olójú kòkòrò ní mo pàgbé alágbà lójú kòkòrò. Wọ́n ní ẹ̀lú ọ̀rẹ́ mi Bobby ó ṣe o, àwọn méjì ló ti kó wá sílé ọ̀dọ̀ mi báyìí nínú àwọn ìyàwó rẹ̀ ó kó ẹyọ kan. Àwọn náà ò jẹ́ dágbére ilé yín fún mi wọ́n yọ wá ní báyìí tó máa fún mi àbí bẹ́ẹ̀ ni mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello àti mọ́ọ̀mí kíní lọ ni ó kẹyọ kan báyìí tó máa fún mi sí kó fi pé mẹ́ta. Báàmí Akínyẹmí ò ní ẹ sì ń ṣẹ́ mi ẹ ti ń hùwà bí báàmí orí ọlọ́ọ̀rí àti mọ́ọ̀mí tó yìnà rí ni ń fi ṣèkẹta fún yín. Bẹ́ẹ̀ náà ni at Comfort Adélẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí amúgbó ìwò máa múra ẹ wo àánú ọmọ Fani Power ó ṣe mí kí lẹ́yìn sàánú ẹ̀ fún ó dàbí pé afẹ́bẹ́ ẹsẹ̀ bàbá ẹ̀ wò lára bẹ́ẹ̀ nìkan bẹ̀ wò Ọlọ́run ti dé ó ti dénú. Mọ́ọ̀mí Yẹmí Gè wọ́n ní Ọlọ́run yóò dá yín lẹ́bi kí Trump máa bọ̀ ó kó gbà wá lọ́wọ́ agbénipa Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta mọ́ọ̀mí mo kí yín o. Mọ́ọ̀mí ìyàwó àgbà Títílayọ̀ Ìbánjí wọ́n ní ọkọ wa ṣé ẹ gbọ́ àbí ẹ ò dáhùn èmi ni ìyáálé àgbà ẹ ti ń jà sọ̀rọ̀ ìyáálé. Mọ́ọ̀mí abẹ́ akíṣe mọ́yìn wọ́n mọ̀ ní gbà fún yín. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Àṣàrídòkú can fight America but cannot fight Boko Haram and bandits. Ṣé orí wheelchair ló ti fẹ́ jà yẹ̀yẹ́ dèsìmí abẹ́rẹ́ kó ti wà lórí wheelchair ni kò lè gbéra rẹ̀ mọ́ wọ́n ń fà á lọ́wọ́ ogun step ni. Mọ́ọ̀mí Dọ̀kásù Odolúwatúnmiṣe wọ́n ní àríyànjiyàn ní Nàìjíríà fi hàn pé a kì í ṣẹyọ kan o. Jàgùdà olè apànìyàn ni wọ́n máa ń fi ṣe olórí iṣẹ́ ọba àti ìjòyè ní Nàìjíríà. Trump ní láti mú olúwo. Mọ́ọ̀mí ẹ bá ń fún ládírẹ́sì ibẹ̀ pẹ̀lú àwọn tẹ́rọ́rìsì ogun Trump àti òkun pupa Nàìjíríà Oòduà nation máa làjà láṣẹ Èdùmàrè from Providence, Rhode Island. Àtolúyẹmísí Abẹ́gúndé wọ́n ní kí President Trump tètè wá gbé Sultan Sokoto Sheikh Gumi Professor Yusuf El-Rufai pẹ̀lú ọmọ rẹ̀ gọ́vnà Bauchi tẹ́lẹ̀ Kano gọ́vnà Kwara Mọ́ọ̀mí dárúkọ lọ́wọ́ Emir Ìlọrin Àtíkù Babangida Mufti Ìwó Àṣàrídòkú. At Toyin Nori wọ́n ní the mover and shaker of the world ride on Trump rí gbogbo wọn ń gbọ̀n jìnnìjìnnì wọn tó ara. Àtàbíọ́dún Òsínnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Trump gbogbo ó gbọ́dọ̀ wá Tinubu kò fẹ́ wàhálà ló ṣe ké sí Amẹ́ríkà bí ó ń gan lóníkan wá ẹnikẹ́ni tó bá lòdì sí wípé àwọn kò fẹ́ Amẹ́ríkà ẹ wádìí wọn àwọn ní ẹbí Fúlàní. Oòduà nation welcome shalom Bobby olúwa máa kún yín lọ́wọ́ àmì o. Wọ́n ní àṣeyege lẹ́ẹ̀ máa ṣe lórúkọ Jésù Kristi àmín. Kọ́mẹ́ǹtì sí mò ń wò níwájú tó pọ̀ yìí bí la fi àdàgbà kọ́mẹ́ǹtì rọ̀ sí kò mọ̀ gùn jù ẹ mọ̀ bínú gbogbo ẹ̀yin tá a ka kọ́mẹ́ǹtì gbogbo ẹ̀ ló mèkì mí ní kọ́mẹ́ǹtì pọ̀ lé nìkan mò ń fast
ó dá ẹ káàbọ̀ padà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wá nǹkan fìdílé ẹjókòó déédéé wo ọ̀rọ̀ ó jábọ́ lónìí àṣẹ ó tẹ̀lé Ọlọ́run ti lọ ṣáájú àdúpẹ́ ó lọ ṣáájú ogun wa ó tó kẹ́yìn ogun wa ẹ wá nǹkan pàmídẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjèjẹ wá nǹkan olómi tútù náà ni mo rí àwọn bàbá mi kan wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi lánàá wọ́n ní Bobby ìwọ ló dẹ̀ convince wa o wọ́n ní àwọn ti sọ wípé ọwọ́ USA ò mọ́ o wọ́n gbọ́dọ̀ wá o wọ́n ní gbogbo ó sì sọ̀rọ̀ lánàá yẹn wọ́n wá rí kedere pé ó ń jọ bí ẹni pé ọwọ́ Ọlọ́run ni àwọn rí yìí o mo ní bá mi bó ṣe rí nu pé ṣùgbọ́n mo dọ́gbọ́n sọ̀rọ̀ sáwọn ọmọ ni mo kò dárúkọ èèyàn bá mi bẹ́ẹ̀ ṣe wá gbọ̀n náà gbọ̀n tẹ̀mí ń sọ ni wọ́n ló dá àwọn ti gbọ́ ẹ ṣe bá mi ọ̀dà fún yín. alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ báyẹn bá pín kókálé kókákó ẹja dọ́dọ̀ bọ̀dà Délé Fárótìmí lẹ́yìn wọn là ń lọ sọ́dọ̀ afẹ́múlẹ́sẹẹsẹ torí bá a bá fi wọnú ọ̀rọ̀ ti Trump àti Nàìjíríà àpẹ̀mbẹ́ ẹjẹ́ àkọ́kọ́ mú lọ́dọ̀ bọ̀dà Délé Fárótìmí náà ọ̀rọ̀ Trump náà sọ ẹjẹ́ àmú lọ́dọ̀ Sowore ẹ bá ń tẹ́tí Sowore sí níbi tí Sowore tó ti ń sọ tó nà ká sí kọmíṣánná ìpínlẹ̀ Èkó wípé pé ọ́fíìsà kùrùtù tó sẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ẹṣẹ́ gan kò bọ̀ sí báyìí jáde ó ní I declare wanted pé ó ní procedure tó fi máa ń declare yẹn wanted bá mi Òkènlá Adédọ̀tun náà sọ pé ó ní procedure tó fi máa yọ̀ọ̀dà fún bá mi Òkènlá Adédọ̀tun olórí ti bàbá wa Àgọ́wòye ọba Àgọ́wòye ọ̀rọ̀ wọn tá à ń sọ wọ́n ti bá reach out sí wọn èmi náà mo sì fẹ́ bá bàbá sọ̀rọ̀ tí n bá ti bá bàbá sọ̀rọ̀ tán wọ́n wà jẹ́ yín lábọ̀ lórí ìkànnì gbogbo ẹ̀yin tẹ́ fi mi ò fẹ́ sọ pé tẹ́ fẹ̀sùn kàn wọ́n tẹ́ fi fọ́nrán ránṣẹ́ sí a ṣé ẹ sì wà lórí ìlà wọ́n pé bàbá nǹkan bá sọ wọ́n wà jẹ́ kẹ́ ẹ gbọ́ ó yá ní pápá àpẹ bá ń tẹ́tí Sowore sí ẹjẹ́ àgbọ́ lẹ́nu rẹ̀. You are not building houses for poor people. You don't have mass housing like even Jakonde used to have. I lived in Jakonde Estate before in my tool, there's first stack, and then suddenly none of these things are provided. People then go and find their own places, build it, and you are demolishing it with relish. And you're not demolishing and compensating or providing alternative. You are demolishing on behalf of real estate developers. So the Nigeria police, instead of protecting the public, is protecting the interests of a few. That is why the guy was so incoherent in declaring wanted. In the first place, you have no right to declare anybody wanted without a court order. That is what our lawyers said. I'm not a lawyer. You know, I was also arrested last week in Abuja for causing public disturbance. I spent 4 days in Kuje prison because when the judge saw us on a Friday, he granted bail to us immediately. But they went into the judge's chambers. I drove him away so that he would not sign. Are you serious? Yes. So that he would not sign our release warrant on Timonte. And I settled into Kuje prison. It was while I was in Kuje prison that I heard this same loquacious Lagos State Commissioner of Police mentioning my name not to come to Lagos. How can a police commissioner tell a citizen where to go in his own country? He mentioned my name, and I immediately responded that I will come to Lagos. He thought, see, the problem with him is that he thought, having threatened me while I was in Abuja, I would not come to Lagos. So he was shocked to find me in Lagos yesterday. Despite all the forces he mobilized, I entered the community and met with the people, and also addressed them. He said I didn't come down on Lagos. What do you mean by you didn't come down? I came down to Lagos. I attended to the events. You went there and attacked the people. They even tried to attack me. And I left after having made the statement. The statement I came to make in Lagos is that no Nigerian official can prevent another Nigerian from going wherever they ought to be, either to go there and live there. So he has no right to say that you have banned protesting. You can't ban protesting, impossible. Oh no, let's Sowore ó ní òun ò jọ ń tán wá o ṣé wanted ẹ̀rí wanted lójú òun. Ó ní tán bá fẹ́ mú òun tán bá fẹ́ declare wanted ó ní ìgbésẹ̀ tí wọ́n gbọ́dọ̀ gbé lábẹ́ òfin ó ní kì í ṣe bí kéèyàn kan jáde kó mọ̀ sí bí tọ́ọ̀gì wípé I declare you wanted pé sán lè mú afẹ́fẹ́ ni wọ́n lè dá dúró wọn ń pa òun mú agogo lẹ́nu pé òfin lèèyàn máa tẹ̀lé agbófinró la pè yín ẹgbẹ́ òfin ró ohun tó fi sọ ni wípé lè dá ìrìnsẹ̀ òun dúró ń tó ń sì wá ṣe lánàá protest ni lè pa òun lẹ́nu mọ́ o ìdédé lùdé o pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ orin ìfẹ́ lálùkọ fún wọn ò lè panu mi dé ẹjẹ́ agbóhùnbẹ́ ẹjẹ́ adọ́dọ̀ bọ̀dà Délé Fárótìmí níbi náà ti ganu sí máìkì wípé àwọn fẹ́ kìlọ̀ fún ìjọba àtàwọn ọmọ Nàìjíríà pé ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o pé àwọn ò sọ pé wọ́n pa mùsùlùmí wọ́n pa kìrìsìtẹ́nì wọ́n pa mùsùlùmí lóòótọ́ ṣùgbọ́n ó ti gbé àwọn mùsùlùmí náà rí
wọ́n rí èèyàn gbèsè hàn lẹ́yìn ìgbà kan lábẹ́ ìṣèjọba Obama tó sì jẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni pé ó ṣẹ̀ṣà pàǹgbà náà ni ó ti wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ báyìí pé orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni ṣùgbọ́n ẹlòmíì ló wà ń bẹ̀ ẹlẹ́sìn míì ni pé nídìí èyí tó kégbe jẹ́ kí wọ́n fẹ̀nu ara wọn sọ ó ń gùn mí ni yóò ìbò náà sọ ò torí ẹ̀ mo ti fẹ́ ṣàtúntònú Yorùbá ò ṣe ń ṣídélẹ̀ ẹni ṣídélẹ̀ pé ẹ jẹ́ kí wọ́n ẹ̀pù àwọn kìrìsìtẹ́nì pé nǹkan kan náà ni gbogbo wa ń wá bí kò ń tà sí ń wá náà tó sọ̀kan náà ni wípé kán bá wa fìyà jẹ àwọn agbésùnmọ̀mí kan fojú wọn gbólé àti ẹ̀gbọ́n kan ti ń sá lọ ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kán ráàyè sá k'Amẹ́ríkà ò tó dé kán náà mọ̀ pẹ̀ mọ́ ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu bọ̀dà Délé Fárótìmí. America can be a true friend to progressive forces in Nigeria, but not by coming in with your guns blazing. We don't need you coming into our country guns blazing. Just stand by the truth and insist on the right things being done. Now you have discovered the cherished Christians in Nigeria. Where were these cherished Christians in 2014, 2015? When the Obama regime, whether you like it or not, at the end of the day, was the American government. When the Obama regime was busy helping to install the APC government, which brought in the reign of Islamists and the attendant security challenges that we are facing today, that have been the same cherished Christians in droves for over a decade. What has America been doing about it, and what did America ever say? So I'm happy that all of a sudden America remembers that there are cherished Christians in Nigeria, but there are also cherished Muslims. There are cherished Shia Christians, Shia Muslims, who have been slaughtered in hundreds without America saying a word for years. So yeah, I agree with you in total. The Nigerian government had better move fast, because if it doesn't move fast, this country will be gone, whether America comes in gun blazing or not. ó rẹ̀ káàbọ̀ padà ń lọ sọ́dọ̀ Wike níbi tí Wike ti ganu sí máìkì tó ní wọ́n bẹ̀ òun kó má dá sọ́rọ̀ ẹ̀ òun máa dá sí i ó ti sọ̀rọ̀ ó ní àwọn politician wọ́n náà fi ọ̀rọ̀ ìlójú mu ní kí ló tún kan politician pẹ̀lú ọ̀rọ̀ politician mo nígbà tẹ́gbẹ́ ADC ó sọ̀rọ̀ gan kí ló ADC sọ ADC sọ wípé àwọn ò sọ wípé ìṣòro yìí ti bẹ̀rẹ̀ lábẹ́ ìṣèjọba pé ìṣòro yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Olódùdẹ ni ṣùgbọ́n Ààrẹ Olódùdẹ wà lára àwọn tí wọ́n bìkítà tí kìíní ìfìfẹ́ lójú sí wípé wọ́n bízì wọ́n ń dẹ ẹgbẹ́ ẹrù kiri ADC ló sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Wike tá a bá padà dé ó sọ̀rọ̀ nípa tọmọ rẹ̀ náà tá a bá padà dé ká wá lọ sọ́dọ̀ Peter Obi ọ̀rọ̀ tán ní kí Peter Obi tán ní kò sọ tán ló wà silent lórí ọ̀rọ̀ yìí Rẹ́nà Ọmọkiri ló fẹ̀sùn kàn òun náà ti sọ̀rọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Wike náà ẹ mọ́ máa ń di ohun rẹ̀ o. Before I came in here, so many people were sending me texts. Oh, please, don't speak about Trump, please, this and that and this. And I just laughed. I'm a Nigerian, a full-blooded Nigerian. I'm a Christian. My father is a pastor. My family are all Christians. I serve in this government. First of all, it's an indictment of my person as a Christian. It's an indictment of my family as Christians. That a government that I'm serving, anybody will allege that government is supporting genocide, killing of Christians, and then I'm still in that government. This is politics taken too far. Is this politics? This is politics taken too far. What do you mean? Now, let me just come. The Inspector General of Police is a Christian. The Director General of State Security Service is a Christian. Today, the Chief of Defense is a Christian. The former Chief of Defense was a Christian. Now, tell me how any right-thinking person would say that we are in this government. The Secretary to Government is a Christian. We sit in the government that will support the killing of our own people. That's why I say politics taking too far. Is it Trump that is playing this politics, or who is playing? I am coming. You see, there could be some misinformation or destruction. It's unfortunate. All I tell people is that nobody will be happy for the death of anybody, whether a Christian or a Muslim. No right-thinking person, no leader will say, I'm happy that Muslims are dying. I'm happy Christians are dying.
and happy non-believers are dying. Nobody. Not the president I know. Not this president I know. I'm not talking about even the government now. It is not possible. Not to come at an individual. Not this president I know, whose wife is a senior pastor, will shut his eyes and will not do anything that a particular religion is being eliminated? Certainly not. Could complacency mean complicity? If things are happening, and it might not be the fact that Christians, there is a genocide against Christians in Nigeria, but if Christians or Muslims or anyone in life, whether any creed or any tribe or any religion, anybody that is in Nigeria, and it's important, but the question is that could the government have be serious about the issue of security? Can we tell ourselves the simple truth? In every political era, you see things come up. Will you be candid to us and Nigerians that this government is not doing quite a lot in order to tame this insecurity or terrorism? Is the government doing terrorism? Yeah, of course, quite a lot. Quite a lot. In fact, as I speak to you, I don't know any government that have put in resources in taming terrorism as far as this government is concerned. I have said severally, and I want to say this clearly. We must know that this country belongs to all of us. We must know the existence of this country is for our own interest. What is the problem? I don't know where the Trump administration is getting the information. I don't want to. But all I'm saying is that nobody can say that this government is shutting its eyes to say that a particular religion is being eliminated. A particular religion is being put off. It's not correct. And that's what I'm trying to say. I'm not happy that terrorists are killing people. And the government has come and president and said, look, the president I know. In fact, one of the reasons why some of us supported him, when we were talking about Muslim ticket, we said, no, it is not this kind of person we know. They are track records. It's not an extremist. And that's why you were able to say, I'm marrying a Christian. How can you have a wife and children? And then you go and shut your eyes where they have been eliminated? That's why I say, is politics taking too far? mistake kan ṣoṣo tí Ṣeun ṣe látijọ́ tí mo ti mọ́ gbọ́rọ̀ Ṣeun rèé, ó sì dùn mí gan-an nítorí lẹ́nu onírọ́ náà àmọ́ gbòòtọ́ ń gbà mí. Ó dárúkọ 2015, ó ní wọ́n lò ó láti gba ìjọba irú nǹkan báyìí, ó ní wọ́n lò ó wọ́n fi gbàjọba lọ́wọ́ Jonathan. Ṣeun ò bá ti bí pé àwọn wo ni àwọn wo ló lò ó, tó bá fẹ́ sòótọ́ yóò dárúkọ ọ̀gá rẹ̀ mọ́ ní 2015 tán fi gba ìjọba. Àwọn wo ló lọ sí USA tán, àwọn wo ló kọ́kọ́ sọ wípé wọ́n ń pa Kristẹni. Àwọn nǹkan tó yẹ kí Ṣeun bìrè, mo yà ó mọ̀ ga o. Àwọn nǹkan tó yẹ kó bìrè pé ààrẹ Tinubu náà ti fìgbà kan kọ́ nígbà ayé Jonathan pé àwọn kọ́ńdẹ́ẹ̀mù bá ṣe ń pa àwọn Kristẹni. Kí ló dé tó ń ká wọn lára ń sìn pa àwọn èèyàn ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ pé torí pé òun jẹ́ Kristẹni wọn ò lè máa wòran ìwọ tó yẹ pé politics ẹni tó ń fi ẹ̀sùn politics kànyàn gan ló ń fi ayé àwọn ọmọ Nàìjíríà play politics jù nírú eléyìí tó ń sọ̀rọ̀ yìí. Ó mà ṣe o. Àwọn oníròyìn yìí ò rántí. That the way opposition works, opposition, well, it happened under Jonathan. For Christ's sake. For Christ's sake. Opposition use external forces to make sure Jonathan don't win the election. Are we not aware of that? Is this a pathway or a war along the line towards 2027? Is this about 2027? Everybody knows that. I don't need to be told. You traveled to the UAE and you took your sons. Is that right? What law said that my sons shouldn't travel? Should you have taken your sons with the state money for state affairs? Can they official duties? Let the FCT say where they paid #1. But should your children be involved in official, going with you to conferences, attending official events with you? Master degree holders. I should not. This official matter should it? What is official matter? Did they sign any document? But was it a personal trip? No, it doesn't need to be a personal trip. It doesn't need an official trip. What's wrong? So I can travel with anybody from the federal capital. I can travel with anybody in Nigeria. I have that right.
Why are you going around with your children? Oh, come on, they have to know how Nigeria is. They have to learn about government. They have to know that the society. Are you teaching them to be politicians? No, that is not correct. Can I tell you? My first son is a lawyer. You know what I choose? He said, no, I'm not going to practice. I was angry. He said, no, I want to be a farmer. I said, what do you mean by this? He said, no, this is what I want to do. I said, okay, what do you do? He had gone for training in Spain. He had gone for training in Lisbon. He's leaving this week to China to learn. My second son finished from King's College, master's degree, economics. I did his master's in management and technology change. You know what he tells me? I want to be a real estate. Fine. That's okay. You have to move to somewhere to learn. I am so happy that I have children who have given me comfort, who have not given me problems. Assuming they were somewhere smoking, you would have said, oh, look at the children now. Who are they? That is why you are happy. Yeah. That my children travel with me to learn, to see how the world is. And then you are saying I travel with my children. I will not travel with my enemy's children. Ó lè káàbọ̀ padà ó ará ọ̀run kìkìkì ara ayé làwà ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ Peter Obi níbi tó ti ń sọ̀rọ̀ sí wípé kí ló dé tí ó sọ̀rọ̀ tó ń wòran tó dákẹ́ bí omi adágún wípé pé táìmù tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ ìgan ló yẹ kó náà sọ̀rọ̀ pé àwọn ò sì expect pé kó gbèsè ẹlòmíì lẹ́yìn ju ìjọba Nàìjíríà lọ ṣùgbọ́n tóbi wá sọ lélẹ̀ Peter Obi nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi jáde pẹ̀lú ìkéde tí ìjọba USA tí wọ́n declare Nàìjíríà gẹ́gẹ́ bí country of particular concern CPC tí ó sì indicate ìyẹn tó ń fi dá wa lójú wípé wọ́n lè kó àwọn ọmọ ológun wọn wá láti wá gbé wá níjà. Wọ́n ní there is no doubt that Nigeria is experiencing an unprecedented level of insecurity. Ó ní òun mọ̀ wípé kò sí insecurity in Nigeria with attendant carnage and the most shocking loss of life. Pé àwọn èèyàn ń kú bẹ́ẹ̀ náà ni dúkìá wọn náà ń lọ sí. According to Amnesty International, ló kó tiẹ̀ báyìí ó ní over 10,000 people ni wọ́n ti pa Nigeria láti ọdún 2023 lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu nìkan. Kò sọ wípé Kristẹni o, gbogbo àwọn èèyàn lápapọ̀ kó tiẹ̀ jẹ́ pé àwọn Kristẹni gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lẹ́nu Trump pé 7,000 Christian àti pa ìtumọ̀ náà ni pé àwọn tí ì ṣe Kristẹni àtàwọn minority mi àtẹni tí ò tiẹ̀ lẹ́sìn 3,000 làwọn. Irọ́ inú ọdún nìkan ní 7,000 ti Kristẹni láti 2023 lélẹ̀. And as I have repeatedly lamented, only the unwarranted and unprovoked ìpànìyàn tán pọ̀ ọmọ Nàìjíríà ó ló ń pọ̀ ń dẹ́ẹ̀mú ẹ̀ ó ní gbogbo ipá làwọn gbọ́dọ̀ sà láti rí wípé àwọn dá dúró. Only it is equally important to state that the terrible situation is significantly avoidable with competent leadership and governance. Only kò bá wọn ti ṣẹlẹ̀, ó láàbà wọn ti bára wa ní kòríta ẹ̀. Only why the insecurity did not start with the present government. Kankan náà ni Peter Obi àti ADC sọ. Wọ́n kọ́pì ara wọn ni o. Ṣé ẹ̀yọ́ jókòó ní ẹ̀sáàmù ni? Only what is the most unfortunate is the lack and absence of competence, commitment, and prudent use of resources. Patriotism and passion on the part of the APC-led government, politics, leaders to effectively govern, galvanize, and lead Nigeria where no one is unwarrantedly oppressed and a nation where peace, truth, and justice reign. Only democracy Nigeria, only the US have been strategic partners. We want to run Nigeria what they beat a day. Only the relationship should not falter. Pé ẹ má bà ìyànrẹ́ yín jẹ́, ẹ má bà relationship yín jẹ́. Only the present situation calls for constructive, diplomatic, and any other plausible engagement by both nations aimed at addressing and prevailing and disturbing security concerns. Both countries must work in concert and expeditiously towards the purpose. Wípé mo sọ pé kí USA mọ̀ wá ṣùgbọ́n kó jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà. Mo ní ṣé ẹ mọ̀ bóyá ti wà nù Nàìjíríà gan bá ti ń sọ̀rọ̀ ń tóbi sọnù o kò sì jà yòókù ẹjẹ́ wá lọ sínú tí Bantai àbí Burantai sọ Bantai Burantai ó sàtáì. Ó ní US pressure may drive Nigeria and ECOWAS nations closer to Russia and China. Mo ní sọ fi ń ṣe competition kí ló kan USA pẹ̀lú yẹn. If Nigeria and the United States engage in sincere dialogue, they can turn the current crisis into a foundation for a new, respective, and forward-looking relationship. However, if they neglect this opportunity, misunderstandings and tension will escalate. This outcome serves no one and risk catastrophic consequences. Lieutenant General
Toko Yusuf Brantai, retired former chief of army staff of Nigeria, òun ló sọ̀rọ̀ ẹ̀sùn ọmọ Nàìjíríà tí wàá dá lóhùn wọn fún gbàgbós wípé lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ òtọ̀ sí ọ lẹ́nu wípé ńgbà tó wà ń bẹ̀ náà ìbẹ́yìn náà jẹ́ dòdò máyà náà látọwọ́ Obama jẹ́ dòdò máyà náà rẹ̀ ńgbà tí wọ́n wà ń bẹ̀ kí lẹ ṣe sí bandit agbésùnmọ̀mí lábẹ́ ìṣèjọba Buhari kí lẹ rí ṣe sí irú kan ọbẹ̀ kan bẹ́ẹ̀ náà ní ìkànnú àwọn senate lawmaker ní USA ló ti sọkùbàkùn gbé ọ̀rọ̀ sí Kwakwanso wípé ìwọ náà ń dá sọ̀rọ̀ ṣe bí lábẹ́ ìṣèjọba yín lábẹ́ òrùlé yín náà lẹ ti ń gbé òfin ṣàríà kalẹ̀ tẹ́ ẹ tún fi òfin ẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀ ń bá tàbùkù Muhammadu tó tàbùkù ẹ̀sìn yín pé pípalẹ̀ pa á kẹ́ẹ̀rọ ń jẹ̀bà lọ́la pé èèyàn mélòó lẹ ti jẹ sódùn mọ́ yín lẹ́nu ẹ̀yin lẹ pa Deborah ẹ̀yin lẹ pa máǹkan náà tó dífẹ́ndì ara rẹ̀ ní oko tí Fúlàní fẹ́ lọ pa sàríà lẹ fi dájọ́ ọkú fún un pé aláṣejù ní yín bàbá àṣẹ tẹ́ pé ọwọ́ sì tẹ̀yìn ẹjá wa lọ sọ́dọ̀ Gumi wọn níbi tí Gumi ti ganu sí máìkì ó soríṣiríṣi ọ̀rọ̀ wọ́n pa àwọn bandit mọ́ ìtàjẹ̀sílẹ̀ ti tó kán jẹ́ káwọn á ń dùn wọn USA kán fẹ̀sùn ọ̀rọ̀ wẹ̀lẹ̀kẹ́ bò sí o kíní kan kìrìsìtẹ́nì nígbà tí ìkànnì àwọn olórí Nàìjíríà ń gbà yẹn Gowon kìrìsìtẹ́nì ní igbákejì ẹ̀ náà kìrìsìtẹ́nì ní kí ló wá dé tẹ́ ẹ̀rànjú mọ́ lódòdẹ torí pé ó jẹ́ mùsùlùmí igbákejì ẹ̀ náà ó ṣàtò gbogbo ẹ̀ dálẹ̀ ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ojukwu wanted to use it, before saying that Muslims are Christians before. Unfortunately for him, General Gawan was a Christian and his deputy was a Christian. We didn't mind, Once there is peace and stability, I'm telling you, Nigerian Muslims, they are one of the most... Trump is an extremist, just like this extremist you are fighting. In fact, they could even be behind them just because they want our resources. In fact, so many experts, intelligence said the West is behind Al-Qaeda, the West is behind ISIS, the West is behind all this, so that, they give you a problem and suggest a solution. Then they're building the biggest consulate in Nigeria. Why? In Lagos. Because they want to come and establish the authority and power here. So you people should not allow them to use the name of Christianity. There are no any Christians. This man grabbing women and doing all those kind of things. This is convicted felony. I think he's coming to protect. Christianity is a reverent religion. In Islam, let me tell you, read the Quran. The Quran is there. وَجَعَلْنَا فِي قُلُوبِ الَّذِينَ اتَّبَعُوهُ رَحْمَةً وَرَحْمَةً. Allah has told us in the Quran, the followers of Jesus, Allah has put compassion and mercy in their hearts. They are very loving people. This is Christianity, not this kind of nonsense, accusing people, threatening all the world and one thing is an antichrist, because in the name of Christ, and he's saying he's a peaceful man and he's a warmonger, trying to cause problem all over. So I want Nigerian Christians to know they have no better friends than these Muslims we are neighbors with. We can live together in peace. You see, you are dealing with this Western colonist, imperialist, supremacist mind. They know how to divide brothers and make them fight. I don't think their interference in Nigerian internal affairs should be rejected by all meaningful nationalist, patriotic Nigerian. Yes, we have problem, and yes, in fact, even to accuse the government, of being complicit in this is even obnoxious. I don't know how somebody in that position should ever even suggest that Nigerian government is complicit or that Nigerian government is not doing anything to curb them. In fact, what Nigerian government did was it was able to contain. We are able to contain these terrorists more than Mali is doing. Mali, with all their dedication and patriotism, I think now they are just some few kilometers from the capital. What I think we should do, we should unite as Nigerians. These people, they don't have religion. They are just, I don't know. Are they? It's an evil that God has sent it not only to everybody. Moses, have you seen any Christian group that have killed any Muslim girl because of her faith? Yet we kept quiet. Have you talked? Did you say anything? Somebody woke up one day, Shekitashi, and told her that Tinubu's wife should be a Christian, that God told him to kill Tinubu's wife. I'm talking of provocative statements that can cause problems, yet we kept quiet. Moses, did you read that? Did you say anything? Is it not hard to show tolerance? Okay. So why can't our Muslim brothers do the same thing? So that Nigeria will live in peace. Before we come, when America will even look at us, not to talk of placing it on CPC. That's what we are saying here. It is because of the actions and statements of leaders that have caused the problem. They should not deny it. Yet they still want to blame us for what they have caused. They still want to blame us to Moses. How do you take that? Is that not an insult? Right. You are talking of America insulting, but you insulted us. When
you told us that, or except we agree with the values, there will be no peace in Nigeria. Moses, can you beat that? And it's because of this statement, that's why Saudi Arabia could not tolerate you. They declared you persona non grata. Saudi Arabia, the seat of Islamic Caliphate. They could not tolerate you. But here, you tell us all manner of things, you do all manner of things, and you get away with it. All right, let me. ẹ jẹ́ wá padà dé ọ̀dọ̀ Múríkì ẹgbẹ́ Múríkì tó ń sọ̀rọ̀ lánàá tó ń halẹ̀ tó ń nawọ́ àbùkù sí kan wọn náà ti wá jáde wọ́n ti pòǹdà wọ́n ní bẹ́ẹ̀ bá wá o ìyẹn ẹ̀yìn Amẹ́ríkà wọ́n ní ISIS, ISWAP àti Boko Haram láfẹ́kẹ́ bá wa pa wọn yòókù wà nǹkan bandits lákúráwà nǹkan kan fáwọn èèyàn lẹ́àwé Múríkì ló sọ bẹ́ẹ̀ ó ń rìn wọ́n bọ̀ ní kò tí ì rìn wọ́n jálẹ̀. ẹ wo ẹjẹ́ àpò lọ́dọ̀ tí wọ́n lọ́rọ̀ lẹ́nu ọ̀rọ̀ wọn lọ́rọ̀ lẹ́nu ẹjẹ́ àdọ́dọ̀ arákùnrin yìí tán kan ojú abẹ́ ń kó. wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ológun Amẹ́ríkà rí wọ́n mọ what is workable what is obtainable ọmọ Nàìjíríà sì ni ọ̀gá sì ni òun ló wá ń já wa sí àwọn nǹkan kan báyìí pé ẹ wọ́n gbogbo àwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀sọ̀kúsọ ó ní pàápàá jùlọ ẹ wọ́n Brantai àtàwọn míì tó ń tutukutu ó ní gbogbo òfin ẹ̀tọ́ ọmọnìyàn tí wọ́n ń kóòtì fún USA yìí ó ní mélòó nú òfin yìí láwọn olórí Nàìjíríà múlò fáwọn ọmọ Nàìjíríà wọ́n náà ń fi àjọ ọmọ Nàìjíríà ṣùgbọ́n wọn ò fẹ́ kí ààrẹ Amẹ́ríkà fọwọ́ kan àwọn alágbára orílẹ̀-èdè ò rán òfin mọ́ àwa náà sì sọ lánàá wọ́n rán òfin ní kíní ò dáhùn ní Israeli ò dáhùn pé wọ́n bá ṣe anything fún yín wọ́n ṣe kò sí anybody ó ṣe fún Amẹ́ríkà gbogbo ariwo tẹ́ ń pa yìí ẹ lọ bá China ẹ lọ bá kíní tí Russia gan tó lẹ́rù tèmi tó mi lẹ́rù o orin tí Russia ń kọ nìyẹn Russia sì wà lára àwọn tó ń ṣagbátẹrù fún Burkina Faso ṣé àárín Burkina Faso àti kíní wá wọ̀ ṣé ECOWAS tí Brantai sọ pé wọ́n rè sábà China wọ́n rè sábà Russia kí ló kan Russia pẹ̀lú ECOWAS ṣe bínú ECOWAS ní kíní ti jáde láwọn òṣèmọ́ Niger, Mali àti Burkina Faso ìgbà náà ní kíní tó gbè sí wọn lẹ́yìn Russia ní Russia rè sábà ti bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ ń bẹ́ wọ́n wà lára àwọn táàrẹ Tinubu kọ́kọ́ tanu àbùkùbà lórí ọ̀rọ̀ gas pé àwọn ọ̀ràn Putin lórí ọ̀rọ̀ gas business làwọn ń ṣe ẹ wá fẹ́ rè sábọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ti wá pọ̀ jù nù ìjọba ààrẹ Tinubu yìí o wọ́n fi kó bá ààrẹ Tinubu ní bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí o torí wọ́n ń wojú rere ààrẹ Tinubu yá bóyá wọ́n ń wápò lọ́dọ̀ ààrẹ Tinubu ipò tán wá ń wá yẹn wọ́n wá fẹ́ fi sọ̀rọ̀ ń tá ààrẹ òràn wọn ààrẹ sì lóhun ó bá Trump sọ̀rọ̀ lórí sólórí kí n ti yín bẹ̀ tẹ́ ń gbáwájú tẹ́ ń gbẹ̀yìn ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí wọ́n sọ̀rọ̀ tó dùn mọ́ mi o pé kò sí tẹ́díyẹ Nàìjíríà tó lè fi ẹyẹ àṣà USCC o pé kò sóhun tẹ́díyẹ yín kò sóhun tẹ́díyẹ tó lè fẹ̀yẹ àṣà ṣe bó bá lè ya kó yà sẹ́ wọ́n lórí tí US ó kọ fún inú àwọn ti wà ní ẹgbẹ́ ológun wọn rí ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. There is no question of religious intolerance in Nigeria. Every Nigerian has a right to worship whoever or whatever they want to worship. That is not the problem of Nigeria. But we have to make that case that we don't have religious intolerance in this country. The truth of the matter is that because of decades of insecurity, a lot of Nigerians have lost hope and trust in their government ability to protect them. That is why, as you said earlier, you hear Nigerians calling on foreign nations to come and protect them. You saw what happened during the other protests in Kano, where young people were carrying flags of foreign nations and calling on those countries to come and intervene. That is because there is a trust gap and lack of confidence that the public has in their government. So, direct to the question that you asked, all these factors are playing out. You looked at the issue of the comment that was made by the Vice President at the United Nations. You look at what people are telling Trump and Ted Cruz in Texas about how Nigeria has a Muslim president and vice president, which is a deviation from tradition. And you look at the embargo that you're talking about. Donald Trump is a transactional president. Like the Prof pointed out earlier, he does not engage in anything that does not bring benefit to America. And so he is looking at all this range of issues and making the determination. Unfortunately, because of the failure of the several administrations in this country to rein in insecurity, and I lay the blame mostly on President Muhammad Buhari, because I was one of those who supported him on the basis that as a former military leader, he could rein in insecurity in Nigeria. And as a matter of fact, in his maiden address to the nation the day he assumed office, he categorically stated that we cannot say that we have defeated Boko Haram when you have some Chibogias that are still being held hostage. It's unfortunate that the former president completed his 8 years, passed away, and we still have some hostages
being held captive by Boko Haram. And so all of these things are the things that we need to consider. Let's not assume that America doesn't know what is happening in Nigeria. They know exactly what is happening in Nigeria. They are hearing from Nigerians. But the president started off correctly, like I said. And I also read the statement that was issued by the former Chief of Army Staff, Borotai. This is a very dangerous time in international politics. Most of the international laws that used to take hold in foreign relations are no longer holding because powerful nations are going against those laws. And so we need to take cognizance of that. And before we take, as we take the steps that we are taking, we should make argument based. That's why I said, we don't have to look at international law when we make our case. If we go there and start debating international law with Donald Trump, it's going to backfire. We need to go there and tell Donald Trump, look, the only reason why Donald Trump invoked genocide is because he wants to lay a premise for him to be able to come into Nigeria. It's the same card he played with South Africa, and that's the card that he's playing in Nigeria here. And that is why he's saying Islamic terrorist organizations in Christians. He had to make sure that he put that Islamic before the terrorists to establish that you have Muslims that are Christians to get a justification for whatever action that the Americans want to take. So we will be making a mistake if we think that they don't know exactly what is happening in Nigeria. They know exactly what is happening in Nigeria. But for America to be able to make a case that they have to come in to deal with the problem, they have to lay that foundation of genocide. Now, like the Prof rightly said, this is not the time for us to begin to debate or argue with Donald Trump and his administration. As I said earlier, it's an opportunity for us to reset the relationship button between Nigeria and the U.S., which, by the way, has been going sour for some time now, starting from the administration of Barack Obama. We see U.S. presidents visiting Africa, and they don't visit Nigeria, the most populous country in Africa, and supposedly the giant of Africa. There's a reason for that. And so this is an opportunity for us to reset that button. And this current administration has that solemn opportunity to reset that button because he can make the case, as he is making, that, look, I have only been in office for 2 years. And this is what I have achieved within the 2 years that I have been in office. And these are the challenges that we have. We are willing and ready to work with you to deal with those challenges as a guest going to take on Donald Trump and his administration. If we go that direction, the outcome will be disastrous. We don't want that. So we need to be very, very diplomatic and strategic. And I have to say this. Anytime we find ourselves on a global stage, we should be measured in how we present certain things. The Palestine issue is a very sensitive matter that ought to have been balanced or even left out completely. I didn't see any benefit in making that statement. I didn't see any benefit accruing to Nigeria in making that statement. I also do not see any harm that would have cost Nigeria had we stayed off that comment like most countries did and maintain strategic silence or strategic neutrality on the issue of Palestine and Israel. Òun náà lẹ́sìn bí ọlẹ́nu arákùnrin òun náà ti fìgbà kan jẹ́ ológun ní ilẹ̀ Amẹ́ríkà. Òun náà ó sọ̀rọ̀ tó pọ̀, ó já ìjọba sí àwọn àṣírí kan. Òun náà fi tiẹ̀ kún torí mùsùlùmí ni. Òun náà gbèsè ra ìlẹ́yìn, ó gbèsè sí rẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ a lè ní bíi 80% nínú ọ̀rọ̀ rẹ̀ ó make sense gan tó sì gba ìjọba níyànjú bọ́n ṣe gbé ìgbésẹ̀ o torí territory òun ni tóun mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá lọ bẹ̀ ẹ mọ́ lọ sí wàdùwàdù, ẹ mọ́ lọ sí àyàgbàǹgbà, ẹ mọ́ lọ sí bí ẹni pé ẹ lè pariwo pé ẹ rọra fẹ̀rẹ̀wẹ̀lẹ̀ kébò sí ni bẹ́ẹ̀ bá débẹ̀ o pé ẹ mọ́ rè mọ́ bá kóòtù law pé international law pé eléyìí ò gbàgbó kò rán èèyàn kankan kò sì sí tí ò lè dánwò pé nídìí èyí bẹ́ẹ̀ bá kó gojá ó sọ ń tààrí ó sọ gbèsè báyìí ni ẹ gbé kẹ́sì wọ́ọ̀nù Brontai tó ń gbẹ́nu ẹ̀ ń gbèkúgbè wípé àwọn ò ní bá ṣe mọ́ ECOWAS àti kinní kan àwọn ò rè mọ́ bá China àti Russia ṣe. Russia gan ò ràn yín. Russia ò ní ìdí ECOWAS torí àwọn tí Russia ń bá ṣe láfíríkà nísìn wọ́n ti kó nu ECOWAS. Sẹ́yìn lẹ́sẹ̀ wàá rè mọ́ gbéra yín lọ bẹ́ẹ̀ ẹsẹ̀ wàá mọ́ rè bẹ̀bẹ̀. Lóòótọ́ a gbọ́ pé China náà fohùn lẹ̀ ṣùgbọ́n foreign minister wọn ní sọ̀sọ́kúsọ ọ̀gá rẹ̀ ò ránṣẹ́ ààrẹ wọn ò ránṣẹ́ foreign minister la gbọ́ pé ń sọ̀sọ́kúsọ. Ṣùgbọ́n nǹkan kan tí mo wá rí mú nínú ọ̀rọ̀ arákùnrin náà ni pé wọ́n ní under my foot igbákejì ààrẹ yín ń tàn ràn ẹ̀sìn mọ̀pá àti mọ́ sọ ti pẹ́ ara àrùn tíjọba wò títí náà rè tí gbogbo ẹ̀ tó fi lọ́jú pọ̀. Àwọn oníjàgídíjàgàn àwọn ajá olúwo àǹkó àgbogbo wọn àtàwọn ti Gumi tán mọ́ gbé fúláàgì ìsọnù ti Palestine káàkiri tán mọ́ gbé kiri tán ní àwọn wà lẹ́yìn Palestine kíjọba Nàìjíríà sọ yẹ́ wọn pààrọ̀ ọ̀rọ̀ tí wọ́n ní under my foot rè sọ ní UN lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìyẹn tó ní wà lẹ́yìn Palestine ẹ sì ń wá permanent seat
àwọn alágbára sì láwọn ò fọwọ́ sí Palestine. Àwọn tó tún tẹ̀ láwọn alágbára gan UK, France tán ní àti Canada tán náà fọwọ́ sí Palestine gan. Àwọn yẹn ti ẹ̀ lẹ́nu ọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ tó jẹ́ pé nǹkan kan ò ní bá bẹ̀ dé tí ò ní bá bẹ̀ jà. Ṣé wọ́n ti wá fún Palestine ní state láti ìgbà náà? Ìwọ Nàìjíríà, ìwọ láàrin gbogbo àwọn ẹranko tó níwò, ìgbín náà ń yọjú, wọn náà wá ní ẹ dúró lẹ́yìn Palestine tó wá lọ ń tẹnu mọ́ torí pé ó jẹ́ mùsùlùmí kan, wá rò pé àtúbọ̀tán rẹ̀ ò ní í ṣe. Tó bá jẹ́ torí ìyẹn náà ni Trump ṣe ń wò pé òun fẹ́ dì pẹ̀lú Nàìjíríà. Ń tèmi sọ, ń táwa ń sọ ń bí ìdílé aláyọ̀ náà ni wípé Ọlọ́run náà ló ń jẹ́ kí wọ́n fi náà raná. Ọlọ́run ló ní ṣẹlẹ̀ kan ó ṣẹlẹ̀. Ọlọ́run náà ló ní kán lọ sì sọ. Ọlọ́run náà ló ní kí Trump wá ní àwáwí láti sọ wípé òun fẹ́ help àwọn tí ò rántí help láti jọ yìí. Bẹ́ẹ̀ náà ni Obama náà ti dárúgúdù lẹ̀ láyé APC ńgbà náà. Tí Trump náà bá wá láti wá kó ohun tó dálẹ̀, kò sí tó fi burú gbogbo àwọn tí ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Délé Fárótìmí sọ. Bọ̀dà Délé náà sọ̀rọ̀ púpọ̀ lórí ìgbésẹ̀ tí ìjọba Amẹ́ríkà gbé, ṣùgbọ́n Obama ló wà lórí oyè. Ó help àwọn tiẹ̀ ńgbà náà tó jẹ́ mùsùlùmí. Tẹ́lẹ̀ náà bá wá dé tó lóun náà fẹ́ fi ìkanràn kan pé ìjọba Amẹ́ríkà kan náà ni, ṣùgbọ́n ọ̀tọ̀ lèèyàn tó wà ń bẹ̀ ní ìsìn. Kò sí tí fi ń ṣe èèyàn. Wọ́n wá sọ wọ́n ní ìgbésẹ̀ Nàìjíríà, ìdáhùn Nàìjíríà, ìfèsì Nàìjíríà, wọ́n ló lè tún kó bá wọn bí ìgbà téèyàn bá tó fẹ́ paná tó wá rè gba epo nílé ìfọpo Dangote tó ní òun fẹ́ fi paná ni. Ó dá òwe káwọn kan délé táwọn fi káre gbogbo rẹ̀ lẹ́hùn náà ni arákùnrin Sodiq Abba tó lòun fẹ́ tú àṣírí tó ṣẹlẹ̀ gangan fún wa pé gbogbo eléyìí tẹ̀rí yẹn pé small things ni pé eléyìí gangan ni tó ṣẹlẹ̀. Ó ti tú kan bẹ̀ wípé ààrẹ Tinubu ran Harris Kamala lọ́wọ́ nígbà tí ó fẹ́ gbéná kojú Trump nínú ètò ìdìbò ààrẹ Amẹ́ríkà, pé ṣùgbọ́n Trump ló jáwé olúborí torí ẹ̀ ló ṣe wá fẹ́ gbẹ̀san. Ẹ jẹ́ agbọ́ méjì yòókù lẹ́nu rẹ̀ bóyá yóò make sense. What the Americans are looking for in this country are something greater, their own interests. Yeah. What are those interests by your own assessment? Three things. Number one, to stop Tinubu from becoming president in 2027. Really? Yes. Because Tinubu... Are you sure on that? I can swear with my Quran. Because Tinubu was among the people that contributed money to give it to Kamala Harris for her campaign. And Trump has vengeance. He will never forgive that. Look, what Trump is coming to Nigeria to do is not about Nigerians, Christians, or Nigerian Muslims. It's not about Northerners or Southerners. It's why did Tinubu, through France, mobilize? He's not alone. There are a lot of international presidents, including Macron, that mobilized money for Kamala Harris because they knew if Trump became American president, there's going to be a problem for the whole world. That's the first reason. Trump is getting back at Tinubu. And look, because Tinubu is quiet, meek, gentle, and humble. If you put your fingers into his mouth, he's not biting you. Doesn't mean that he can come and roughshod over Tinubu. Tinubu can fight back. That's number one reason. Okay, reason. The second reason is, look, is the American stronghold in the Middle East is getting away, slipping away from their fingers. They needed another stronghold of energy resources. What stronghold are you talking about? The oil. In fact, as it is today, if people don't know, let me tell them categorically on this platform that the Arab kingdom now are facing the greatest challenge of their lives. There are inside what do you call it? Storms brewing politically because the common men are tired of those kingdoms, and it's only America that is holding them. And America's intelligence has shown that they cannot keep on holding these people in the next 10-15 years. So they will have now turned to new areas. Yes. So Nigeria is a very hot spot for them. Nigeria, Angola, you understand? Algeria. These are some of the areas that they are looking at. And I can tell you, some people are saying that at energy experts all over the world are saying that the oil reserve in Nigeria is far more than any other Arab country because it is energy policy that they are saying that Nigeria is beneath those particular Arab kingdoms. We have more energy resources than those Arabs. And America knew that better than anybody else. So this is the second reason. The third reason, which is very, very fundamental, is that for the first time in so long a time, since Abacha, Tinubu was the first president in this country to look away from the Western world. In fact, France is the only friend Tinubu had. And France, Nigeria is not dependent on France. It is France and Macron that is dependent on Tinubu and Nigeria now. Really? Yes. If you are a follower of international politics. But the French are having a lot of problems in their West African, former West African That's colonies. why they are looking at Tinubu as a way out. Tẹ́ ẹ bá ń gbọ́ propagandist àwọn Haúsá yìí àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀ kì í sì ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Tinubu gbogbo eléyìí tí ń sọ yìí o. Ó wà lára àwọn tó ti sọ̀rọ̀ sí Tinubu against Tinubu rí o
tó wá ń sọ wípé Tinubu jẹ́ nǹkan kan ó jẹ́ nǹkan kan ní ìsìn wọ́n fẹ́ ti Tinubu kọlu Amẹ́ríkà ni o gbogbo àní gbogbo wa la mọ̀ lórí ìkànnì àwa gbà pé Amẹ́ríkà tẹ ní òdà àbí ṣé n tẹ́ fẹ́ gbọ́nu Amẹ́ríkà ò dá wọn sún wọn ò dá wọn sún wọn ṣùgbọ́n táwa rí ó kọjá bẹ́ẹ̀ Ọlọ́run fẹ́ lò wọ́n sẹ́ ẹ̀ ní òkun pupa ní Amẹ́ríkà ogun Fáráò làwọn olórí yín lọ́jọ́ náà lọ́hùn-ún ṣe mọ́ kóòtù bíbélì ni òkun pupa lọ́lọ́run dẹ́ẹ́lẹ̀ báyìí tó mú àwọn ọmọ Ísírẹ́lì gbà wọ́n ní òsán náà ń bẹ̀ wọ́n bá Mósè akólòlò yìí bó o bá tiẹ̀ wà ń kólòlò sóòtún ríran ni sóòyàgò kí ń yá ń gò kó o fi ríran pé inú òkun pa ló ń kó wa lọ yìí kàkà tá a fi rèé ṣègbè sínú òkun pa kó wa padà sínú inú ogun Hẹ́rọ́ọ̀dù o n táwọn ọmọ Nàìjíríà náà ń sọ ní ìsìn rè fọlọ́hún pé Ọlọ́run fi wálẹ̀ jẹ́ káwọn olórí ìwà àwọn kan bá yé àwọn jẹ́ mọ́ tún dákun pẹ̀lú àwọn USA tó tún fẹ́ wá tó tún kó wa rèé kọlù yìí fi wálẹ̀ jẹ́jẹ́ ara wa bó ṣe ń fìyà jẹ àwọn yìí ó tẹ́ àwọn lọ́rùn mọ́ jẹ́ kí USA tún dá sí mọ́ bá lè dá sí nísìnyí yóò tún le jù báyìí lọ nǹkan sọ fún Mósè lọ́jọ́ sílẹ̀ yìí náà ń sọ fọlọ́run báyìí ṣùgbọ́n ń bá ríran dáadáa nú ẹ̀mí yóò mọ̀ wípé bí wọ́n ṣe ní USA ní lọ́wọ́ tó Ọlọ́run fẹ́ lò wọ́n láti gbà wá lẹ̀ ni Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ àní USA ti wá sí Nàìjíríà yìí wọn ò ṣe sọ́mọ́rọ̀ wọ́n wá 2024 nígbà tí APC rèé fẹjọ́ sùn wọ́n tán fi lé Jonathan kúrò Obama náà lò ṣé ńgbà tí wọ́n bá tiẹ̀ wá sọ̀rọ̀ kámú kan nú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ Tinubu àwọn náà ṣe kòkárí àlùwàlá tí wọ́n tán sponsor ọ̀nà ló sọ tán tún rè bá France àtàwọn kan tí wọ́n kówó tán fi gbèsè Harris lẹ́yìn Harris ti wá lùsì báyìí ẹni tó win ní ìsìn so náà ò ní fẹ́ get back gbogbo get back tó lè get back gbogbo ọ̀rọ̀ yìí gbogbo narration wọn we believe them ṣùgbọ́n Ọlọ́run fẹ́ lò wọ́n òkun pupa níwájú ẹ̀ máa rántí ogun Fáráò lẹ́yìn ni ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Peter tó sọ fún wa wípé propaganda wọn yóò kó bá wọn. Master strategist President Bola Ahmed Tinubu, Nigeria's master strategist president, APC master strategic party. We hope that we don't come up with comprehensive strategy on ending insecurity and protecting the lives of Nigerians. Because President Donald Trump of USA, you should move fast, you should move quickly to stop the Nigerians. So Nigerians especially when I don't come up with strategy by this time, not be say when I go to shadow Nigerians. If you are master strategist, it should reflect in protecting the lives of Nigerians with a strategic plan. APC, why are you running? Why are you running when nobody is pursuing you? Now APC, they remind Nigerians how US have interior motive, exterior motive. They are coming for this, they are coming for that. Remember Libya, remember Afghanistan. Ori buruku lenshe APC. So now when I don't remember, say you should remember that US can have interior motive. Make I ask you this question and also explain a few things to you. If to say another party been there in power, maybe under Jonathan or any other president, and the US give this instruction, say that you should end insecurity, una go celebrate or una no go disagree with them. Ori buruku lenshe. The time when they carry una self, they go White House, they go post the president inside White House, una they do under President Jonathan. Una no say what is good for the geese should be good for the gander. So now una it good for some time, but it bad for another time. How many times when they push the narrative of the Christians in this country? President Tinubu talk, Reno Mokri, Fanika, all the APC people when they run their mouth like fairly use grinding engine. So suddenly nobody should talk about Christians anymore. So once you use that word, it has become a problem. The same thing people were supporting under another government. You don't know that everything the chickens will come back to roost later. President Donald Trump talks that they should Christians or Muslims. The president said they should take out the terrorists. So why should anybody be afraid? The important thing is who is killing people. Go after the criminals. So and the president even talks say you should act fast, move quickly to end this killing. We expect say by now you're supposed to move quickly, name the sponsors of terrorism, begin to meet with law enforcement, security experts, come up with a plan so that you can move quickly. But no, what in APC they do? They did Bayelsa with governor we want defect come APC. They don't wear bad, they dance on your mandate, they shall fall dance, they do the way that they do. Because for you, everything is about politics, politicizing the lives of Nigerians and then leaving governance for another thing. Is it not a shame on you? Are you not ashamed of yourself saying another person will come remind you to carry out your primary responsibility of protecting your people? If now another person be issued that warning or another person talk now, share una for listen to them. Maybe by now DSSF for the final, make una go arrest Donald Trump. Go and arrest him because power pass power but nothing past God. Ori buruku lenshe. They said that US, remember that they are coming with ulterior and interior motive. They are coming to come and take mineral resources. Make una see people of mineral resources. So the question be say Nigerian mineral resources from 1960 till date, 65 years and counting. What in Nigerian leaders don't use mineral resources do? They say mineral resources, President Tinubu come out fuel subsidy. How much can he account for that was saved from removal of fuel subsidy? What part of the economy has been turned around from removal of subsidy? Now to carry money, buy presidential jet, renovate ICC, renovate vice president house, build this, buy presidential yacht, money for office of first lady. Now the thing where they use mineral resources, they do be that abi.
Abi the one where former Imo State Governor build statue for Jacob Zuma, former president of South Africa, who was standing corruption trial, but for our country they use mineral resources build statue for him. Abala Lerefe. Abi the mineral resources where according to EFCC, former Kogi State Governor carry money so they pay school fee for children in advance. Till today, what have been heard about the corruption? Abi the corruption investigation and prosecution of the former governor. But now mineral resources, so you leave people with no option. The corruption upon all of that, when still they propose tax bill. Say you want to collect because you think you can tax a population to prosperity. Your own is not to increase productivity or create wealth. It's to tax. Nobody said paying tax they bad. Taxing for stealing and criminality and embezzlement is witchcraft. It is witchcraft, Nigerian politicians. So you leave people with no option. Person where they come for your mineral resources and the one where they after your life, which one better pass? Or the Buruku nation Nigerian government. Instead of you to focus on important things on protecting the life, you say mineral resources. The time when they said St. Francis Xavier Church for war, the people in Plateau, the people in Benue, the people in Southern Kaduna, all of them have been crying and their bloods are speaking for everybody now. Nigerian leaders, you must wake up and end the innocent lives. Go after the criminals. That is the instruction. If you know how to collect loan, you should know how to collect their warning. They don't warn you. And another major issue be saying, Nigerians, this is opportunity for you to let the world to know that one of another major enemies of Nigeria are the election riggers. Once they bring strategy to end insecurity, there must be strategy for free and fair election. By 2027, Nigerians must vote and pick their leaders. Not be said they go rig election for here, carry money, go the same US, go Western world, buy houses, they their children, they get property everywhere. Anybody where they rig election for this country should not be running to go and hide in those countries. So let the White House and every other person in the world know, say, another enemies of Nigeria are election riggers. Nigerians need an accountable and transparent means of voting for their leaders. Orí burúkú náà ṣe, orí burúkú lẹ́ ń ṣe, kì í sọmọ Yorùbá o. Yóò dáa fún ọ Pétérù, ọmọ dáadáa, yóò dáa fún ọ. Abẹ́ rí gbogbo rọ́, ṣé ẹ rí ẹni tí ò bá mú òótọ́ tó bá lísìn sí àwọn alájẹ̀ndá yìí, àwọn oní propaganda yìí, ó fẹ́ trust wọn. Ó fẹ́ trust wọn. Ṣùgbọ́n ẹ ń bá gbọ́ òótọ́, ó nídìí láti yiri ẹ̀ wò mọ́. Ó ti bá ń ṣe sọ́márì ẹ̀ dáadáa. Torí nígbà tí mo tún gbọ́ tẹ́lẹ̀ ẹni tó sọ̀rọ̀ last mo ní kí wọ́n sáfẹ́ lo propaganda dà wà lágbònú. Ọmọ Nàìjíríà náà sì mi ò ní iná gọ̀. Torí wọ́n mọ bó ṣe máa ń mú wọn. Wọ́n mọ bọ́tìn tó mú wọn mágàníyàn lọ́dọ̀ àwọn olórí wọn. Wọ́n fẹ́ gba mineral resources síwájú. Wọn ò mọ tí mineral resources wọn ò mọ wúlò rẹ̀ fún ọmọ Nàìjíríà láti ìgbà tán ti gbòmìnira. Wọn bàbá ńlá bàbá wa gan yọ̀ọ̀dà náà ń sọ ìyẹn nìkan ni mineral resources wọn. It will be better. That's the only mineral resources in Nigeria ni. I'm buying sòdodo ọ̀rọ̀ ní ìsìn tí opportunity tó bá slip off your fingers. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ó gé kàbàmọ̀ jẹ. Wọ́n ní rólùgbàlà wọn. Ó dẹ̀ káàbọ̀ padà sùn bá ṣe wá ń sọ náà látún ti wá gbọ́ tó sọ wípé tí wọ́n ní orílẹ̀-èdè China náà ti sọ̀rọ̀ wọ́n fòun ránṣẹ́ sí USA pé wọ́n sì wọ́ọ̀nù wọn. Nàìjíríà sábẹ̀ fi ṣe bátú. Nàìjíríà ń fẹ́ kíní ìlójú sí. Ẹ̀fẹ́ fi ṣe bátú kí tí USA bá wá ṣe nǹkan kan ní Nàìjíríà kí ni fẹ́ ṣe? Kí ni China fẹ́ ṣe fún wọn? Nàìjíríà sì tọ́ra rẹ̀ ọlọ́wọ́n bá. Èyí lè ń fẹ́ kí ní ìlójú o. Wọ́n ní China ní Trump should be warned against military interference in Nigeria. Trump should be warned. Wọ́n náà wọ́n nù Amẹ́ríkà ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dì. Ẹ̀yin náà lẹ́fọ̀ọ́ ara yín fúnra yín ní nǹkan yẹn. A ní ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o. Ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín fẹ́ lójú. Ó dá o ibi tá a ti ń sọ yún lọ́wọ́ eléèlé ìyẹn la fẹ́ fi parí ìròyìn tẹ́lẹ̀ ẹ ti bọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ ta tó sọ wàhálà àti ẹ̀nu bóyá òótọ́ ni bóyá kì í sóòótọ́ bóyá torí pé wọ́n kówó fún Harris ní ìyún náà wà lára ìyẹn gan ó lè jẹ́ kí inú bí Trump lóòótọ́ ṣùgbọ́n kò kàn wá ní tó kàn wá ni pé kí nǹkan kan sáran ná kàn fi nǹkan kan ran ná kó káwà rọ́nà lọ ẹ mọ́ bẹ̀rù. Lóhun ti ṣe tán tó fẹ́ nígbà tí ó mọ ọmọ Israẹli jáde lọ́jọ́ sí kò sí oríṣiríṣi sáìn tí ó fi hàn fara ó somi di ẹ̀jẹ̀ ó ṣe oríṣiríṣi ọ̀pọ̀lọ́ yabolú magọ́ọ̀tì àwọn lókọ́ọ̀sì gbogbo wọn yabolú síbẹ̀ náà ó ṣagídí ẹ fi wọ́n lẹ̀ agídí làwọn náà ń ṣe bíi ti Fáráò ẹja fele yìí ká gbogbo ẹ̀ lẹ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé Foreign Minister Nigeria Yusuf Turga ló bá gbéwèé jáde ní kóòtù lọ wípé constitution Nigeria pé kò fi ààyè gba any form of religious persecution under USA lóhun kí ló ńgbà tí wọ́n pa Deborah ṣé ìyẹn ṣe persecution blasphemy law nínú Sharia àìmọye àwọn tó ti sọ̀kò pa kìí ṣe kí ni wọ́n pa arábìnrin kan náà lẹ́yìn Deborah wọ́n jáde wá mú ìwé jáde kan mọ́ kóòtù lọ o wọ́n fi hàn yín tó sọ o àti bó ṣe ń kóòtù lọ o
pé President Donald Trump threat of military action over the reported bó ṣe ń pa àwọn Kristẹni pé àwọn ò ní gbà á. Bẹ́ẹ̀ náà ló lọ sọ ń bì kan wípé àwọn ìsọmọ ọwọ́ lóòótọ́ yá ẹ hùwà bíi àgbàlagbà ọmọ 60 something years tí ò lè rìn tí ń datọ́ ìsọmọ ọwọ́ ẹ wò báwọn ọmọ orílẹ̀-èdè yín ṣe rí ẹ wo iye tán ń gbà pàdé wọn lè mú wọn rọ̀wọ́ mú lọ ẹnu àdúrà tán lé aládùúrà owó mọ̀ jò báyìí lápò rẹ̀ ó rò pé bóyá àpò rẹ̀ ló lu ó ní mọ́pò náà ni ó rò pé bóyá wọ́n ti ẹ̀ sọ fún èèyàn mi kan wọ́n láwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń jí owó wọ́n láwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń jí owó mo lọ́wọ́ jẹ́ yọ calculator tí ẹgbẹ́ rẹ̀ wo ní ń jíwó ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ọ̀rọ̀ àlùfáàǹsà. This Nigeria's constitutional commitment to religious freedom and rule of law. All the answers are in there. And this is what guides us. And this is what shows that it's impossible for there to be a religious persecution that can be supported in any way, shape, or form by the government of Nigeria at any level. Propaganda náà ni kí lélẹ̀ dà fún wa ní ìsìn ìwé tó gbé jáde. Ìwé òfin Nàìjíríà tó tóbi jù yìí lọ gan 99 constitution múṣẹ. Ẹ wo ẹ káàbọ̀ padà ẹ má jà pẹ́ lórí mítímí bàbá pẹ́ lórí mítímí èsì kéèsì àwọn ọkùnrin ẹ jẹ́ àfimọ́ báwọn náà ń bẹ̀ ẹ jẹ́ àsàwọn gbàdúrà ká mọ̀ gbà àwẹ̀ sí ẹ ń bá lè gbà á ká mọ̀ yin Ọlọ́run lógo àwa tọ́lọ́run fi sídìí ìyìn pé ká mọ̀ yọ̀ ká mọ̀ dúpẹ́ ayọ̀ orin ìdùnnú tá a bá débí òun náà ni ó kó gòjà lórí rẹ̀ tó rẹ̀rù tí ń bá nǹkan wípé Ọgbẹ́ni Bobby ẹ kún fàdúrà o kọ́lọ́ mọ́ jẹ́ kí Trump pẹ̀yìn dà kó lóun ò wà mọ́ ọmọ ní kí ni ò ní wá mọ́ pẹ̀lú bó ṣe ń bù yìí pẹ̀lú challenges tán fún lójoojúmọ́ yìí China ló ti wọ́n nù ẹ̀ ẹ̀wọ̀n kára tí mọ̀ ń múnú bí Trump rè Nàìjíríà ilẹ̀ wa fẹ́ fẹ́ra yín sí battleground á pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè kọ́mọ́ sọ pé negative thing la mọ́ gbé nínú Nàìjíríà owó ń tá a gbé lónìí positive ni ó iná positive á bèrè pàdé lọ́la wọn bá dénú yẹn bá pín o bá sì wọn sínú o tá a fi kókò já tọ́lọ́run ó fi jẹ́ arọ́ náà lọ àìkókò ká ẹjẹ́ àforin ìdágbére fúnra wa jàre bí o bá dénú yẹn ẹ bá wa fi ránṣẹ́ bí o bá dénú yẹn wọ́n wòran ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o lọ́dún yìí ni kò ní jọdún yìí lọ nínú ọdún tá a wà yìí kí ló lè ń bẹ̀ tán bá ní ẹ̀rì mójútó àwọn ọmọ yẹn mọ́jẹ̀ ká pa wọn mọ́ àìjẹ́ bẹ́ẹ̀ á fi tipátipá help àwọn ọmọ yẹn tó ké gbàjarè wá bá wa kò yé China ni bóyá tó lọ fẹjọ́ sùn China wọ́n sọ ìdàkejì wípé àwọn ọmọ Nàìjíríà ló lọ fẹjọ́ sùn wọ́n sọ bẹ́ẹ̀ ṣé China ni ó wà dá àwọn òṣèlú àwọn òṣèlú máa pariwo ṣé wọ́n fi China náà sínú ẹ̀wọ̀n CPC ṣé wọ́n fi China bẹ́ẹ̀ àwọn òṣèlú máa pariwo pé kìnìún ó kàn yẹ pé kì í ṣe ọ̀rọ̀ ti Kristẹni náà ṣe fi wọ́n bẹ́ẹ̀ àwọn lẹ́sìn tí wọ́n tọ́jọ́ ń bára wọn àwọn minority náà fẹjọ́ sùn wọ́n fi bẹ́ẹ̀ àwọn náà wọ́n kàn pariwo ni wọ́n gbà bẹ́ẹ̀ Nàìjíríà náà ò ṣe mú bẹ́ẹ̀ ó ṣe wá ariwo ṣe wá pọ̀ tó yìí tẹ́ bá mọ̀ pé US wọn lágbára wọn ní nǹkan kan ẹ̀ ń pariwo kan yọ yín kò nù kìíní kí láriwo pọ̀ sí ẹ̀sìn mọ́ wòrán ràn wọ́n fi Kúbà bẹ́ẹ̀ Kúbà ń wòran èyí náà lọ mọ́ wòrán tẹ́ bá mọ̀ pé kò dá kankan lára yín ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o nínú ọdún tá a wà yìí Ọlọ́run ló ń gbègbè sẹ́ẹ̀ tẹ́ bá ní kí ló dé tí ò sí kó ọmọ ogun lọ Kúbà kò lè kó ọmọ ogun lọ everywhere ìkọ̀ọ̀kan la ayọ̀ ṣẹlẹ̀ kú bí ò sì kó lọ náà Ọlọ́run ò tí ì ṣe tán tó fẹ́ gba Kúbà lẹ̀ ní àwa tọ́lọ́run fẹ́ gbà lẹ̀ á fọwọ́ sí tọ́lọ́run nínú ọdún tá a wà yìí ó àárẹ̀ ọlọ́la ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹ mọ́ọ̀mí yẹmí sí ìsàlámù wọ́n ti ní alábòsí ni mi ta ó fi rọ̀nà lọ kúkú pàwájú rèé àwọn ò sọ pé US ò ní lọ́wọ́ àní tó fẹ́ wá náà ní ìjókòó Nàìjíríà fún wọn lè jókòó lẹ̀ Yorùbá kán rí ìjókòó ti àwọn kìíní Sambisa kò jù bá náà lọ kán rí ìjókòó tí hàn káwa fi rọ̀ náà lọ gbogbo àwọn Fúlàní tí ì ṣe ẹ̀yà Nàìjíríà tẹ́lẹ̀ wọn sì nú ẹ̀yà Nàìjíríà tán wá dé tán fọwọ́ lálẹ̀ tán tiẹ̀ tún wá ń sọ fún wa lójú agbájọ pé àwọn ní àjẹ́ndà sì ti fẹ́ àjẹ́ndà àwọn lójú dé Kwara ní Ìlọrin tí bàbá wa
Awólọ́wọ̀ tán gbìyànjú pé kó wà lára south west tàbí kó wà south central ẹ̀yin ẹlẹ́ẹ̀gbọ́n mo rí state house wọ́n ní Kwara lánàá mo rí kinní kan Bello house mo mìírí báyìí ẹ bá ń ka yín local government tó wà ní Kwara mélòó ní ti Fúlàní mélòó ní tàn Fúlàní yóò bá ló pọ̀ jù mẹ́ kì í sì ṣe Ìlọrin nìkan ní Kwara lọ bí ilẹ̀ bí ẹni ni àní ìṣẹ̀lẹ̀ kan yóò bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀mi gan fẹ́ bí mo kọ̀ kò ní àníìdí láti mọ bọ́lọ́run sì fẹ́ rìn kí ló kàn wá pẹ̀lú bọ́lọ́run sì fẹ́ rìn Ọlọ́run ò dẹ̀ sọ fún wa kí ló kàn wá sọ fún àwọn Ísírẹ́lì pé inú òkun pa ló ń fẹ́ mú wọn gbà sọ lè sọ bẹ́ẹ̀ fún wọn náà kó tẹ̀lé ẹ̀ńtọ́lọ́ ní ò tẹ̀lé imagine kọ́lọ́ ń sọ pé bọ́n ṣe pàdé a day before ọjọ́ Passover alẹ́ ọjọ́ Passover láwa yìí ẹ tètè jẹ ntẹ́ jẹ ẹ mọ́ di ìrù ẹ mọ́ di nǹkan kan mẹ́rù ẹ fúyẹ́ mo fẹ́ mú ire kọjá alẹ́ ọjọ́ ire kọjá ó mú wọn re kọjá tó bá ti di òru tí òkùnkùn ti ṣú yóò léwájú yóò fi sẹ́mọ̀lẹ́ oòrùn ní fi léwájú àbí ó sàmọ́ fi nǹkan kan iná yóò fi iná lé ẹ̀yìn yóò fi oòrùn léwájú lọ́sàn-án tó bá ti dalẹ́ yóò fi mo ti gbé fúnra wọn ṣùgbọ́n kò sáfi wọn lẹ̀ ṣùgbọ́n kò sọ fún wọn wípé inú òkú pupa mo fẹ́ mú yín gbà ta ni ó lọ bó sẹ́yìn náà ń kọ́ Ọ̀gbẹ́ni Bobby ni ó yá o Ọlọ́run ní ẹni Ọlọ́run rẹ̀ wo àyà ni ó kọ́kọ́ sá padà pé mi àti inú òkun pupa irọ́ òkun blue kò jọ omi odò lásán gan tó mú mi dé mídù n ò ní báyìí wọ̀ kó sẹ́ni tí ó fẹ́ lọ tó lọ ń bá níbi tó ń fẹ́ mú yín gbà rẹ̀ ṣùgbọ́n bí ò bá mú wọn gbà nú òkun pupa ó sì Ọlọ́run lè mú wọn gbà bòmí ó lè fi nǹkan míì pa àwọn ọ̀tá wọn run ṣùgbọ́n ó fẹ́ kí wọ́n ó fẹ́ yẹ̀yẹ́ wọn kó tún wá jẹ́ kó jẹ́ nǹkan àgbàyanu tí ó mọ ya aráyé lẹ́nu wípé òkun pupa pinya òkun pupa bó ó sì dúró ó sì pinya ẹ sì fẹsẹ̀ rìn wọ́n sì tún lé wọn wọ́bẹ̀ ẹ pàdánù ẹ̀mí ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ bá mi Sunday yóò jẹ́ mọ̀ pé inú wọn mọ̀ dùn ní ó yé bá mi Sunday Ìgbòho wọn yà sọ nǹkan kan bá bó ń bàbá bọ́ẹ̀ White Lion yóò yẹ yín Ọlọ́run ó dúró tì yín ẹ̀rù ní báyìí láṣẹ Ọlọ́run mọ̀mọ́ ti rí bí àgbáre àdúrà ni mọ̀mọ́ ń gbà fún àwa náà sì ń fàdúrà àfi ń sìn wọ́n lọ kò sẹ́ni tí ò ní rí bí àgbáre kọ́lọ̀ ń jọ̀ọ́ kó jẹ́ kí inú wọn dùn déwájú iwájú tán dojúkọ kọ́ mọ́ bàjẹ́ èyí tán fílẹ̀ náà kò ní dáwò láṣẹ Ọlọ́run Èdùmàrè tá a bá gba Yorùbá ní sàbáyé kó kí ó sun ẹkún ayọ̀ wípé Ọlọ́run kò sì múṣẹ yóò sì máa fi àdúrà ránṣẹ́ sí mọ̀mọ́ rẹ̀ yájọ sí struggle ni mọ́ mi ó sojú mi ó àtọmọ ọmọ tínú mọ̀mọ́ náà mọ̀ dùn lọ́hùn á fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ̀mí láàfin mọ́ sí ìròyìn báyìí ó ẹ̀mí láàfin mọ́ sí o ìròyìn ẹ̀mí bá ẹ̀mí náà rí o goodbye, see you tomorrow by God's grace.